revolution. ọmọ Odùduwà, ọmọ Odùduwà, ọmọ Odùduwà. ó yá ẹ̀yà mi létí ká bára wa sọ díẹ̀ lọ́rọ̀. ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yóò ṣe é dákẹ́ sí mọ́, ohun tó ń ṣẹlẹ̀ yóò ṣe é máa fẹnu sọ. ọmọ Yorùbá ẹ má ṣàṣùpé iye ọ̀rọ̀, revolution ń bọ̀. revolution ló dé tán, ẹ má ṣe jẹ́ àpérò tanra wa. àwa tá a jójúlówó ọmọ ọkọ nílẹ̀ Yorùbá a fẹ́ rúbọ a sì fẹ́ ṣètùtù ẹbọ. gbogbo ẹni tó bá ní kẹ́bọ ọmọdà ni ó máa bẹ́bọ lọ. àwa ọmọ ọkọ Yorùbá a fẹ́ gbára wa lọ́wọ́ amúnisìn lórílẹ̀‐èdè. ọmọ Yorùbá ẹ múra kó lè revolution ló fẹ́ wáyé. àwa mẹ̀kúnnù tá a jójúlówó ọmọ ọkọ nílẹ̀ Yorùbá Olúwa ọba ló ṣe tán tó sì fẹ́ gbèjà wa. iná ti jó lórí kókó, revolution ń bọ̀. ìjàmbá ṣèlú o, revolution ló dé, ẹjẹ́ apakítí mọ́ra. ẹ wo iye ẹ̀mí tí Fúlàní ti pa nílẹ̀ Yorùbá, ẹ wo iye ẹni tó ti kú kú oró. àwọn olórí wa ò wí nǹkan kan, ẹ wo iye ẹ̀jẹ̀ tó ti ṣàn lórílẹ̀‐èdè. ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ yìí ti kọjá Sunday Igboho nìkan, ẹgbẹ́ra ńlẹ̀ dìde, ẹ múra ogun. tá a bá gbẹ́kẹ̀lé àwọn olórí wa nǹkan ti bàjẹ́ jìnnàjìnnà. àwa kàn ń pariwo Fúlàní ni, ogun Boko Haram ló dé, wọ́n ti sọ̀ráǹdì wa, wọ́n ń bẹ nínú nǹkan tó yí wa ká, wọ́n ti gba gbogbo oko wa, ojoojúmọ́ ni wọ́n fi tirẹ́là kó wọn wọ̀lú, níṣẹ́ ni wọ́n ń pín wọn kiri ìpínlẹ̀. ẹ̀yin ọmọ ọkọ Yorùbá ẹgbẹ́ra ńlẹ̀ dìde, iṣẹ́ tó ṣe Sunday Igboho nìkan kọ́ ló lágbára nílẹ̀ Yorùbá. ẹjẹ́ àsùnwó papọ̀ mọ́ Sunday Igboho. Fúlàní ti léwúrẹ́ Yorùbá kan kiri, ẹ̀ẹ̀kan ṣoṣo là á kọ̀yà. dájúdájú ètè àólẹ̀ ló ń jà wá lọ́wọ́ táwọn èèyàn kan fi ń dalẹ̀ nílẹ̀ Yorùbá igi dáko. ẹ wo ohun tó ṣẹlẹ̀ sọ́báfẹ́mi Awólọ́wọ̀ lọ́jọ́ sí, lọ́dún tí wọ́n ju Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sẹ́wọ̀n. ọmọ Yorùbá ló ṣe lọ́ọ̀yà, ọmọ Yorùbá ló ṣe adájọ́, ọmọ Yorùbá ló tún ṣẹlẹ̀ rí ìjọba. wọ́n fi wáṣọ ọmọ iná làárán síná, inú níbí ni ọmọ Yorùbá papọ̀ jù. ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin kábíyèsí wa gbogbo, mo fẹ́ kó yé ẹ̀yin lónìí wípé bí ìgboro òdùn ọmọ tálákà kan ò ní ròde ẹmu. gbogbo yín wá dákẹ́, ẹ fọwọ́ léran. Fúlàní ń jí wa gbé, wọ́n ń pa wá kú lọ nítorí màlúù yín gbogbo tí ń bẹ lọ́wọ́ wọn, ẹ tó lè sọ̀rọ̀. kábíyèsí ọba Olúfọ̀n tìlú Ifọ̀n nípínlẹ̀ Ondo, ọba tí wọ́n kidnap tó kú, mo tiẹ̀ lérò wípé gbogbo ọba Yorùbá ó dìde ni kí wọ́n faraya. títí di àkókò tá a wà yìí kò sí ní tó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀. ẹ wọ àwọn olóṣèlú ọmọ Yorùbá tí gbogbo wa ń dìbò fún, bámúbámú làwọn yó, wọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan wa. mo tiẹ̀ gbọ́ wípé látòrí gómìnà, sẹ́nétọ̀, rẹ́ẹ̀bù títí dórí kọmíṣánná pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ pátá, gbogbo wọn ló ń sin màlúù. alábàjọ tí wọn ò lè fèsì fọmọ Fúlàní, bí Fúlàní ṣe ń pa wá tí wọ́n ń jí ọmọ mẹ̀kúnnù gbé, ó tẹ́ wọn lọ́rùn ju màlúù wọn lọ. ǹjẹ́ ẹ gbọ́ wípé kí wọ́n jíyàwó gómìnà pérí tàbí kán pọ̀ ọmọ sẹ́nétọ̀ láì bẹ̀ṣùgbẹ̀gbà? èyí tó yẹ ká so ó papọ̀ ká jìjà àjàgbára àsìkò yìí. ikọ̀ 2023 náà ń lé kiri àwọn ọmọ àlè amukun mẹ́kọ̀ọ́ òṣèlú, olórí gbogbo ẹ̀dá èèyàn. ẹ wo iye ẹ̀mí tó ń sọnù nílẹ̀ Yorùbá lójúmọ́. Fúlàní kidnap àwọn èèyàn wa, tipátipá náà fi ń bá àwọn obìnrin wa lò pọ̀. oko ò ṣeé lọ mọ́, ìrìn àjò ò ṣeé rìn mọ́, tìfúnra lèèyàn ń sùn. revolution dé, ọmọ Yorùbá ẹ má ṣàṣùpìyè, ẹ jẹ́ ká gbára wa kúrò nínú ìnira. ẹ má fi gbogbo ẹ̀dá Sunday Igboho, ẹ jẹ́ apakítí mọ́ra, ẹ̀ẹ̀kan ṣoṣo là á kọ̀yà. ní gbogbo ẹ̀yà tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, àánú ọmọ Yorùbá ló ń ṣe mí, ẹ̀rù ọmọ Yorùbá ló tún ń bà mí. níbi kájọ ṣàdéhùn ọ̀rọ̀ tán, kọ́mọ Yorùbá ó fojú kowó, káwá fọ̀bẹ ìjẹra wa níṣu. ọ̀dàlẹ̀ ti pọ̀jù nínú àwọn ọmọ Yorùbá, àwọn olóṣèlú wa gan ò wúlò. Olúgbénga Ọmọláníyàn, bí mo bá rántí pọ́ ọmọ Yorùbá ni mí, àyà mi àṣàdédé jápà bí ẹni àṣírí ẹ̀ tú. níbi ká máa gbọ́mọ ọba fọ́ṣun, ìṣọ̀kan ò sí nílẹ̀ Yorùbá. Yorùbá ló ń ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ lọ́ṣẹ́, Yorùbá ló ń ti Yorùbá ẹgbẹ́ ẹ̀ sí kòtò. ọmọ Ìgbò gbàtara wọn, ọmọ Haúsá sì fẹ́ràn ara wọn. àwa Yorùbá nìkan ló ń ṣera wa bí ẹni èdìndì. àmọ́ o, ọyẹ́ ni ó kìlọ̀ fún onítòbí tó bá yá, ẹrú fẹ́ mara rẹ̀ lẹ́rú, ìwọ̀fà fẹ́ mara rẹ̀ níwọ̀fà. adìyẹ ọmọ Yorùbá ló ń jẹ fún ara wọn. ilé ní kú ẹran Àjàyí,
àyànmọ́ àgbé ẹran olúgbòde ará òde ò mọni gẹ́gẹ́ bí ẹrú ará ilé ẹni ló ń tọ́ka ẹni ohun gbogbo lọmọ Yorùbá máa ń tìbọ̀ ọ̀rọ̀ òṣèlú bẹ́ẹ̀ kẹ̀ ọ̀rọ̀ òṣèlú kọ́ ni Fúlàní tó ń pa gbogbo wa àwọn ọmọ Odùduwà tó jó lórí wa ni òwúlò. Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá irú yín ló yẹ kó síwájú láti fọwọ́ sọ̀yà wípé ìyà ò gbọ́dọ̀ jọmọ Yorùbá èèrà ò gbọ́dọ̀ rí gbogbo wa kí ló dé tẹ́ ẹ wá ṣe bí ẹni fàsẹ́yìn. Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀yin ò gbọ́n táwọn ará ìlú ń wí ni wọ́n ní ẹ ti gbowó tó pọ̀ lọ́wọ́ ìjọba alẹ́ ṣẹ́gun lágídí ṣùgbọ́n o èmi ń pẹ̀rí jẹ́ lọ́wọ́ mo ní Ààrẹ Ọ̀nà Kakanfò tiwa ò jẹ́ dárú rẹ̀ lásà. Bàbá wa Olúayé Ọ̀nìrìṣà Ọ̀jájá agbọ́tẹ̀wọlẹ̀ bámúbámú ọmọ ọwọ́ kì í kú lójú ọwọ́ lèmi ń gbọ́ àwọn Fúlàní ń pa ọmọ Yorùbá lọ́wọ́ ẹ̀rí nǹkan ṣe sí i mo tiẹ̀ gbọ́ wípé ẹ lọ bá Ààrẹ Buhari ṣèpàdé nígboro Àbújá àbálọ àbábọ̀ ìpàdé ẹ ti sinmi dọ̀ lórí ọ̀rọ̀. Bàbá wa Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ Aláké tìlú Ẹ̀gbá Olúbàdàn tìbàdàn Alákétu takétu Awùjalẹ̀ tìjẹ̀bú Èwí Adó Èkìtì ọba adé ìjùgbé Ajérò tìjérò ọba adé wọlé Òòrè tìlú Ọ̀tún Èkìtì ọba adé àgbo àti gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá pátá ilé tẹ́ ẹ kọ́ ẹ má jẹ́ owó àwọn ọmọ Odùduwà tẹ́ ẹ jọba lé lórí wọn ò gbọ́dọ̀ parun ìtàjẹ̀sílẹ̀ yìí tó gẹ́ ẹjí lójú oorun afẹ́ gbára wa sílẹ̀ lọ́wọ́ ìyà. Ẹ̀yin ọmọ Odùduwà ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ìjìká tí ò jẹ́ kẹ́wù ọ́ bọ́ lọ́wọ́lọ́wọ́ ká tún dúpẹ́ lọ́wọ́ orí tí ò dórùn ó pàgbẹ́ ìsàlẹ̀ kú ká dúpẹ́ lọ́wọ́ ajá tó mú sánsán tó fẹ́yìn kó di ìdẹkùn nínú igbó ìran àgùntàn tó bímọ mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo ó yẹ ká kíkú ewu. Sunday Adéyẹmọ Ìgbòho 1 man battalion ó ti ṣe gudugudu méje ó ti ṣe yàyà mẹ́fà fọ́mọ odù tó dá ìwà. Níbi tí Sunday Ìgbòho bá kíní yìí dé báwọn olóṣèlú bá wá dalẹ̀ tán sì mú jẹ́ ọmọ Adéyẹmọ ti ṣe ń tó lè ṣe ìfẹ́ ará ìlú kọ́ ní bẹ lọ́kàn àwọn èèyàn wọ̀nyí. Sunday Ìgbòho ń gbèjà ọmọ Yorùbá àwọn olóṣèlú ọ̀dàlẹ̀ èèyàn ń ronú bí wọ́n ṣe máa wà nípò. Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà ó ti jáwé olúborí ó di dandan kó o borí àwọn ọ̀tá àyàn ò gbọ́dọ̀ yan èèrà ò gbọ́dọ̀ rìn gbogbo ẹni tó bá ro ibi sí ọ kí wọ́n máa forí ara wọn gbé ó dọwọ́ Oòduà àtẹ̀wọ̀rọ̀kọ̀ ó dọwọ́ Ọlọ́fin Ọbàtálá ọba takuntakun ó dọwọ́ Ògúnláká Ayọ̀ṣìmọ́lẹ̀ Ṣàngó Olúkòso Àyànrànná ọba Àlùfẹ̀ẹ̀pẹ̀ Ọ̀sanyìn Òsùn òrìṣà Ògbó lọ́tùn pẹ́ẹ̀pẹ́ nílé Adó ó dọwọ́ Òtèrè omi ìdí ọ̀pẹ ó dọwọ́ Òṣùrò omi ìláwẹ̀ ó dọwọ́ Ọ̀gàràgà ọlọ́kọ́ idẹ ó dọwọ́ Òṣùmàrè Awọ̀lú Alàlújá ọjọ́ tá a bá gbéṣọ òòṣà ló ń jáde Ìgbòho òòṣà ẹni bá ro ibi sí ọ Ifá eérú ni mo dá fún irú wọn iyọ̀ ní tiẹ̀ lọ́jọ́ gbogbo títú lógun eérú ń túbú gẹ̀rẹ́gẹ̀rẹ́ lógun iyọ̀ ń sẹ̀. Olúgbénga Ọmọláníyàn àjẹgbẹgbẹ ní ti gbẹgbẹ àjẹrèrè ní ti rèrè ọ̀rọ̀ mi wá di gbẹni lónìí ìgbẹni ló ń wáyé ìgbẹni náà ló ń rọ̀run ẹ̀ṣẹ̀ tí ròmí bá ti ṣẹ̀ lálẹ́ odò ẹja ni wọ́n fi ń bi gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣe ayé lónìí ẹ̀ mọ́ bí Kókó Háràmù èmi ti wí yìí lẹ̀ka yọ gbọ́ kẹ́ ẹ mọ́ sọ pé ẹ̀gbọ́n mi ẹ mọ́ retí apá kejì ọ̀rọ̀ yìí èmi ni tiyín ní tòótọ́ Olúgbénga Ọláníyàn àwòkọ́ olóhùn iyọ̀.
ẹ̀yin èèyàn wa follow mi ní sílẹ̀ láti ní ìtòrí ọlọ́run bá. ẹ ṣeun púpọ̀ àti èmi àti ẹ̀yin àwa ni ògo ilẹ̀ adúláwọ̀ kí Elédùà kó ràn wá lọ́wọ́ o ká má ṣiṣẹ́ ká má ṣìjẹ ká má ṣìmú ká má sì ṣìlẹ̀tẹ̀ gbogbo ọmọ Yorùbá pátápátá níbikíbi tí ẹ wà lórígun mẹ́rin àgbáńlá ayé pátá mo kí yín o wípé ẹ kú dédé àsìkò yìí a ti bọ́ sórí ètò lálẹ́ ètò ní náà nìyẹn o orúkọ tèmi kò tí ì yí padà apèdègbà yìí gbogbo ilẹ̀ Turkey Guru Maharaji adẹ́rìn-pọ̀ṣùnú mo ti dé sí orí ètò lálẹ́ ètò ní ṣe dáadáa lábálẹ̀ bó lójú ọjọ́ ṣe rí lónìí ṣe gbogbo ẹ̀dùn ṣe ń dùn re mo kí gbogbo yín mo náà di ọwọ́ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọyẹrí ó di ọwọ́ ọ̀gẹ́rẹ́ afọkọyẹrí alápòore bàbá ẹ má bínú a ti wà lórí ètò ẹ má bínú torí Ọlọ́run ẹ̀yin èèyàn wa lónìí iṣẹ́ pọ̀ níwájú wa tá a fẹ́ ṣe o ẹ máa bá wa share rẹ̀ ẹ máa bá wa share ètò yìí ṣùgbọ́n ká tó kún lu agbami ètò lónìí ó ní nǹkan kan tí mo fẹ́ kọ́kọ́ sáré fi hàn wá ẹ mọ̀ pé a ti ń pariwo tó ọjọ́ méjì mẹ́ta wípé ẹ̀yin èèyàn wa ẹ jọ̀wọ́ o ẹ máa bá wa lọ sí orí YouTube channel wa kẹ́ ẹ máa ṣe kíni kẹ́ ẹ máa follow wa lórí YouTube wa kẹ́ ẹ máa subscribe sórí YouTube wa ẹ wò ó òun náà lélẹ́yìí o wọ́n ti bẹ̀rẹ̀ sí ní restrict àwọn olólùfẹ́ wa àwọn tí wọ́n ń tẹ̀lé wa ẹ bá wa zoom ẹ bá wa zoom ẹ bá wa zoom ẹ bá wa zoom ọ̀ náà ni ìkan lára àwọn followers wa lórí Facebook lélẹ́yìí ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa torí anytime ni ẹ kàn lè ṣàdédé rí wa kẹ ẹ má rí wa gbọ́mọ lórí Facebook nǹkan tó ti lè mú kí wọ́n restrict àwọn tí wọ́n ń tẹ̀lé wa lórí Facebook admin ẹ jọ̀wọ́ ẹ bá wa share contact wa lórí Facebook lálẹ́ òní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ kó wà ń bẹ̀ ẹ bá wa tẹ àwọn contact wa àti petition ẹ bá wa fi gbogbo ẹ̀ sí ìsàlẹ̀ page wa ń bẹ̀ yẹn ẹ jọ̀ọ́ ẹ má bínú ó dàbí ohun wó díẹ̀díẹ̀ lónìí ẹ máa bá wa manage ẹ ní a ní lè afford láti kúrò lórí ètò lónìí pé ẹ fún wa láyè ẹ jẹ́ ká tún padà wá ẹ jẹ́ ká manage bẹ́ẹ̀ ẹ wò ó mo ló ti tó ọjọ́ mẹ́ta tí a ti ń pariwo wípé ẹ jọ̀wọ́ ẹ lọ máa follow page wa ẹ máa subscribe sórí YouTube channel wa òun lélẹ́yìí o òun lélẹ́yìí ẹ̀yin èèyàn wa ṣé ẹ ti rí ìkan lára àwọn subscribers wa òní wọ́n ti strict Facebook page ẹ̀ nítorí pé wọ́n follow wa ẹ gbọ́ message tí wọ́n send sí wa lónìí wọ́n ní this morning I was broadcasting on my Facebook account praying with our online church members and communities as usual. Suddenly, my laptop shut down due to the battery, which was low, and the electric charger cord was not plugged to my laptop properly. Because my laptop is an old computer and it takes longer time to be reloaded, and I decided to use my Facebook account via my iPhone cell phone to log into my Facebook account to continue the prayer line section. Then I got a message from Facebook customer service that someone has hijacked my account. Then I need to change my password, which I did. While I wanted to broadcast live, I got another message. Your account is restricted right now. You have been temporarily blocked from performing this action. Please, can someone tell or explain to me what did I do wrong to suspend or restrict my Facebook account? In any message, they won't send this Facebook immediately. So one instance, I have been using my Facebook account only to broadcast live our church events.
to pray for the sick and needed people, community, nations, and to share words of encouragement to our church members and communities around the world. I never use Facebook to speak evil words, nor to discriminate anybody, nor to incite violence, nor causing troubles. Why Facebook restricts my Facebook account? Otherwise, please, I would like Facebook customer to remove that restriction. Thanks, I appreciate yours. Now, ìgbà tí wọ́n send the message yìí, wọ́n ní Facebook wá message àwọn wípé ǹjẹ́ ṣé àwọn ọmọ ìjìnlẹ̀ FM. Wọ́n láwọn sọ pé yes, pé àwọn ọmọ ìjìnlẹ̀ FM, pé àwọn máa ń follow page, àwọn dẹ̀ máa ń wo program ẹ̀, àwọn máa ń share lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So wọ́n wá sọ pé due to this, pé wọ́n restrict page wọn for a while. Although temporarily, ṣùgbọ́n wọ́n ní ojúlala kan fi ń ṣọ́rí ẹjọ́ torí Ọlọ́run nǹkan tó ti lè mú wọn kí wọ́n restrict page àwọn olólùfẹ́ wa mélòó ní tiwa tí wọ́n ní bring it down. And I also want to seize this opportunity to speak and to plead with the CEO of Facebook. Is this kí lórúkọ Facebook CEO? We know you've got enough. You don't need to live or to rely or to depend on any nation to live the rest of your life because you've got more than enough. Please don't allow yourself to be used by the Nigerian government. I'm sure you don't know anything about this. And if eventually you know anything about it, Mr. Is this Sukube or whatever, whoever is it, the CEO of Facebook, please, we are begging you, allow us, because they are killing our people back home in Nigeria. The Nigerian government are supporting the Boko Haram, they are supporting the herdsmen terrorists to kill our people. And we are using this medium to speak to the people, to get across our people around the world. Now, we've had this information. We had this information towards the tail end of last year and early this year that Facebook is about to scrape all our accounts, especially those of us that are fighting for our freedom. We are not fighting against the government because of our selfish interests, but we are fighting for our people. Our people are there back home, they are suffering. So why must we block our account, for crying out loud? Atrocity committed against the humanity, killing people, raping our wives and our daughters, destroying our farmlands, rendering us useless is too much. That is why we are using your medium to cry out loud to the rest of the world. And perhaps, I know the Nigerian government will have reached out to you, maybe to bribe you or to give you something. Please don't take it. Allow the rest of the world to see what we are going through in Nigeria. We are not living a comfortable life in the country, and we are not complaining. There is no social amenities in the country. We are not complaining. There is no good road, no pipe and water, no electricity, no good health facility, no education, nothing. And these people come from their own region to our own country to destroy our land. And they have been saying this, they are not hiding it. They say they are coming to kill, to maim, and to seize our land. And we don't want this to happen. The only weapon we have now is to cry out, let the rest of the world know. And don't allow yourself to be used. We are begging you now, allow us to perform our duty. You know you are not paying us. We even make money for you because you advertise your products, and you advertise. You make advertisement on our pages, on our timelines, on our groups without paying us a dime. We can easily go to YouTube and run our programs here. But we decide to stick to Facebook to run our program. Please don't allow yourself to be used. Otherwise, you are going to be labeled as one of those people that are sponsoring the terrorists. And remember, according to the security index, the herdsmen bandits
are the fourth most deadly and dangerous terrorist group in the world. So why are you doing this to us? We are begging you and we are seizing this opportunity to plead. Please, let us be. We want to free our land and there is no crime in it. The way they are killing us, the way they are destroying our land, the way they are raping our children and our women, the way they are raping our men is becoming unbecoming, and we can no longer bear it. So ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin èèyàn wa. The war will come in. Before the war comes in, this is the time for us to speak out. One, you don't need to worry about Facebook. When war starts, the world will come in. Ẹ má jẹ́ dúró dìgbà yẹn, ẹ má jẹ́ dúró dìgbà yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa lọ sórí Facebook wa. Ẹ máa lọ sórí Facebook wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìjìnlẹ̀ rédíò ní Facebook wa, Facebook page wa. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn wa. Kódà ẹ jẹ́ kápá yẹn ti lónìí, ẹ̀yẹn ti lọ, ó ti lọ náà nìyẹn, àti sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa, kò ní jù bẹ́ẹ̀ lọ ní orí revolution. Okay. Karfi biyu ya haɗa ta. Tí ẹ bá wo fídíò kan tí a ṣe lánàá, tí a ṣe lára àwọn fídíò tí a ṣò lánàá, fẹ́ sáré pé video yẹn fún yín lénìí. I just want us to learn one or two lessons. You don't think Nigeria splitting into Oduduwa, Republic, Biafra, and Arewa is the way out? Let me tell you. Across the world, wherever you are across the world, especially the Yoruba people. Now, mo fẹ́ kí gbogbo wa gbọ́ fídíò yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀yin tí ẹ ń wò wá fún ìgbà àkọ́kọ́, ẹ bá wa share ètò yìí, Ìjìnlẹ̀ Marcus lélẹ́yìí lórí Facebook. Ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wá fún ìgbà àkọ́kọ́, ẹ má bínú bá a ṣe ń gbé lọ ni. Mo fẹ́ kí a wo fídíò yìí. Lẹ́yìn ó ní fídíò kan tí mo fẹ́ fi hàn wá lónìí, ó ní nǹkan tó wà ń bẹ̀ o, Hausa ni wọ́n sọ ń bẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba tí torí a pé àwọn tí wọ́n gbọ́ Hausa, so tí wọ́n túmọ̀ ẹ̀ díẹ̀ fún wa, torí náà a máa yànnàná ẹ̀ fún wa lónìí. Gbogbo ọmọ Yorùbá pátápátá ẹ má sùn o, ẹ má sùn, torí tá a bá lọ sùn àsùnpìyè ó lágbára. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ eléyìí ná. Lóòótọ́ mo play eléyìí lánàá bó ti jẹ́ pé kì í ṣe eléyìí gangan ni mo play, but the same thing with this. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ìkan lára àwọn ìmáàmù ní ilẹ̀ Fúlàní ni tó yẹ pé one of the most well recognized imam ní the northern part of the country. Ó ní ìkọ̀kọ̀ tí wọ́n sọ. Ṣótiyé, nítorí náà mo fẹ́ kí a farabalẹ̀, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ nǹkan tí ó ní sọ lónìí ká tó lọ sí orí fídíò tí a fẹ́ gbé wá gogogogo. Fídíò eléyìí gangan kọ́ ni a fẹ́ gbé wá sórí ètò lónìí, ṣùgbọ́n lẹ́yìn fídíò yìí àwọn fídíò kan wà tá a sì máa nà sórí atẹ́gùn lónìí. Ẹ̀yin èèyàn wa, ó ti dé ojú ẹ̀ báyìí. Ìdúró sí ìbẹ̀rẹ̀ sí fẹ́ni tó gbọ́dọ̀. You don't think Nigeria splitting into Oduduwa, Republic, Biafra, and Arewa is the way out? Let me tell you the truth. Like I have Yoruba in-laws myself. Yoruba in-laws, I have them. So one of my what do you call it? Their issues now. What do you call them? You call them a Hausa Fulani, or you call them Yorubas? Who is coming to divide us and say those people should go back to? If you go to Lagos, if you go to okay, I usually give example. Murtala Mohammed, General Murtala Mohammed, the man from Kano, the head of state that was assassinated by Jinka. His wife is a Yoruba woman. So where do you want his children to go if the nation is divided? Are they going to be with the Yorubas, or are they going to be with the Hausas in the north? Look,
Let's forget this useless youth. They are no more different from these hard men. These people agitating for Odudua and Biafra or Arewa or this Boko Haram. They are all the same group of people. Majority of Nigerians wants to stay in Nigeria. And if they're in doubt, let's make a referendum. I can make a social. Look at the election. When the election in Nigeria, millions of votes from all the states, PDP or APC states will get millions of votes. Means Nigerians are ready to stay in a corporate Nigeria. This is by an indirect referendum, which shows that people are ready. All these youth that are making noise, whether Boko Haram, Shekau, whether Kanu of IPOP, whether whatever it is of Odudua, they are just a small, tiny minority of Nigerians using sentiment, ethnic. Sir. Sir. Okay. Sorry about that. All right, sir. Yeah, Nyenyowa. Ẹ ti gbọ́ díẹ̀ lára nǹkan tí arákùnrin yẹn ń sọ. Nonsense, ẹ ti gbọ́ nonsense tó ń sọ. Now, èmi wá fẹ́ show yín ní fídíò kan lénìí. Mo fẹ́ show yín fídíò kan. Ẹ ti rí ojú arákùnrin yìí lánàá, òun leléyìí, ojú ẹ̀ leléyìí. Mo lérò pé gbogbo wa rí face ẹ̀ lánàá nígbà tí a show ẹ̀ òní. Gbogbo wa rí face ẹ̀, ó ti sọ̀rọ̀ ní orí program yìí lánàá tí a show fídíò tí ó ṣe. Ẹ̀yin èèyàn wa, èèyàn tó bá sọ wípé ogun ò ní dé àbí kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, kó nítòun lọ sùn, kó padà lọ sùn, bóyá kó lọ tún oorun sùn, tó bá sùn tó bá jí, bóyá ó ń sọ́fà, bóyá ó ti ní dementia àbí kílẹ̀ máa ń pè é, ẹ̀yin doctor, ṣé dementia ló máa ń pè é, bóyá ó ti ní dementia, ó ti ní cosmia ní ó ní psychological effect of imbalancement. Tí kò bá ní psychological effect of imbalancement, kò ní sọ wípé ogun ò sí mọ́. Wàkílù àbí kí lorúkọ ẹ̀ tó ní ó ń pọ́n da gbogbo ìgàngàn rú báyìí, àwọn ìjọba wa ò rí nǹkan kan ṣe sí o. Ẹ̀dẹ̀ ní pé ogun ò tíì dé, Fúlàní sọ lọ́tún, wọ́n sọ lọ́sì. Lẹ́yìn fídíò arákùnrin yìí, ọ̀gbẹ́ràn yìí tá a fẹ́ gbé wá sí orí ètò lálẹ́ yìí, ẹ bá wa pé àwọn tí wọ́n bá gbọ́ Fúlàní àbí wọ́n gbọ́ Hausa lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ pè wọ́n. Ẹni pé fídíò kan wà tá a fẹ́ nà sórí atẹ́gùn tó yẹ pé èdè Hausa, ẹ má bínú, èèyàn yún mi ni, tó yẹ pé èdè Hausa ni wọ́n fi ṣe, wípé kàn jọ̀ọ́ kàn jókòó sẹ́gbẹ̀ẹ́ yín kàn máa bá yín tù. Tá bá ní ká wo fídíò yẹn, ó tó bí ìṣẹ́jú 22 sí 23 dáadáa ní kúkú tí fídíò yẹn fi lọ ràn-án, ṣùgbọ́n a ní play gbogbo ẹ̀ tán lónìí. A kàn máa play bí ìṣẹ́jú 2 àbí 3 ń bẹ̀ tá a máa fi mú nǹkan tá a fẹ́ mú jáde ń bẹ̀, ẹ̀yin èèyàn wa. Torí náà ẹja jókòó ká máa wò lóòrèkóòrè wípé ṣé gbogbo fídíò tá a nà sórí atẹ́gùn yìí ṣé gbogbo ẹ̀ nírọ́. Ṣé gbogbo fídíò yìí bí Yorùbá ń parọ́, Ìgbò ń parọ́, àwọn Hausa yìí ń kọ́, àwọn Fúlàní ń kọ́, àwọn gógó ò dínà yẹn pé nǹkan táwọn ṣe pé àwọn ò ṣe é, wọn láwọn ò ṣe é, ṣùgbọ́n bí wọ́n ṣe ń support ara wọn tó yìí, ó ń surprise mi pé àwọn olórí tiwa ò support wa bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré mute fídíò yẹn so that màá lè gbé síwájú. Àwọn a sì máa fún yín lélẹ́yìí náà. Hausa kan náà ló sọ̀rọ̀ ń bí tìkanra ló fi sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ máa gbọ́ ohun tó sọ tó bá yá, kì í ṣe ní ìsìn. Ẹ jẹ́ kí a kọ́kọ́ lọ sí ẹ̀já kúrò lórí eléyìí náà. Eléyìí kọ́ la fẹ́ gbé wá sórí atẹ́gùn, kì í ṣe eléyìí la fẹ́ gbé wá sí orí atẹ́gùn. Eléyìí kọ́. Ibi tá à ń lọ rèé, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tí ẹ bá gbọ́ Hausa, ó ṣeé ṣe kẹ́ ẹ ti rí tí fọ́nrán yóò tí ì kọ́mọ̀ lórí agbágbé, torí ẹni tó rí bó ṣe rí gbàrà ní Orísun bí tó ti jáde wá ní bàbá yìí ti rí, ó dẹ̀ nà sí wa straight wípé ká bá wa ká play ẹ̀ sórí atẹ́gùn fún àǹfààní àwọn tí wọ́n gbọ́ Hausa tó jọmọ Yorùbá. Wọ́n wá ní fún àǹfààní àwọn tí kò gbọ́ Hausa tó jọmọ Yorùbá, wọ́n wá túmọ̀ ẹ̀ fún mi dé sáà kan.
kẹ́lẹ́ mọ̀ wípé iná ti jó lórí kókó ogi ó wá kú bàbá ńlá ẹni tí ó pa á ó wá kẹni tí ó pa á ó kẹni tí ó pa o ẹ̀yin èèyàn wa ó dá ẹja sáré play ká sáré play ẹ bá wa unmute ẹjọ́ torí Ọlọ́run ó yá ẹja gbọ́ díẹ̀ ìṣẹ́jú méjì péré ní kẹjẹ ká fi gbọ́ ká tó wá mú ká mú wálẹ̀ lónìí. Karfi biyu ya haɗa ta. Karfin jihadin Sheikh Usman Dan Fodiyo Allah ya mishi rahama ji kanshi. Karfi biyu ya haɗa ta. Karfin jihadin Sheikh Usman Dan Fodiyo Allah ya mishi rahama ji kanshi. Da kuma karfin soja da tura suka zo suka haɗe ƙasar nan Najeriya. To ya za a yi a ce Bafilatani a cikin ƙasar nan yau wai shi ne yana wucewa sai a kama shi a ce wai shi mujirimi dan ta'adda ta yaya wanda da shi karfin shi. ṣẹ́ẹ̀rí ẹ̀kọ́ ńlá kan wà tí mo fẹ́ kí a kọ́ lórí ètò yìí lórí fídíò tẹ̀ ń wò yẹn lálẹ́ yìí ṣẹ́ẹ̀rí bọ́n ṣe kóra wọn jọ láìsí fòyà openly tí wọ́n dẹ̀ ń ṣe fídíò ẹ̀ gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe tí wọ́n ń sọ ìjẹ́sírú àpèjọba ilé ìṣẹ̀lẹ̀ nílẹ̀ Yorùbá ẹ̀jẹ̀ abìrà wa ná tírú àpèjọba yìí tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kí lẹ̀yin lérò pé àwọn olórí wa máa ṣe now káwọn kíkan èèyàn kan nílẹ̀ Yorùbá kó wá ṣerú kan báyìí nílẹ̀ Yorùbá pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n gbé ẹnu wọn sọ tí arákùnrin yìí ìmáàmù yìí tó gbé ẹnu ẹ̀ sọ kó wá jẹ́ èèyàn kan ló wá sọ nílẹ̀ Yorùbá ẹ máa gbọ́ lára ìtumọ̀ nǹkan tí wọ́n sọ o ẹ̀já wa béèrè lọ́wọ́ wa ná wípé kí ni nǹkan táwọn olórí wa máa ṣe ó dáa torí pé àti ìgbọ́ nǹkan tó sọ ẹ̀já sì máa farabalẹ̀ ká máa gbádùn ẹ̀ lọ lẹ́yìn tá a bá gbádùn ẹ̀ dé sáà kan àwa pọ̀ sí ẹ̀ àbí kí n já wálẹ̀ kí n wá béèrè yẹn lọ́wọ́ wa wípé ká dá wa ara wa lóhùn ìbéèrè yẹn ẹ̀yin èèyàn wa mo lérò pé ẹ̀ ń gbádùn ètò yìí bẹ́ẹ̀ ṣe ń gbádùn ẹ̀ báyìí ẹ jọ̀ọ́ ẹ máa lọ sórí Ìjìnlẹ̀ rédíò lórí YouTube kẹ́ lọ máa follow wa ń bẹ̀ torí anytime wọ́n lè já wa wálẹ̀ o anytime ó lè dọ́là kódà ó lè jẹ́ lórí ètò yìí kẹ́ ẹ kàn rí wípé ètò náà drop ẹ gbọ́ wa mọ́ kan ti restrict page wa ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ máa lọ sórí YouTube channel wa Ìjìnlẹ̀ rédíò ẹ lọ máa follow wa ń bẹ̀ tó bá lé wa ń bí a máa lọ bẹ̀ bí ó bá ṣe gbà náà la ṣe máa ṣe yálà system wa lágbára láti gbé àbí kò lágbára láti gbé a máa ṣe bẹ́ẹ̀ ṣebí kan ṣáà ti gbóhùn wa ni kẹ́yìn ṣáà ti gbóhùn táwa ń sọ ni a máa ṣe bẹ́ẹ̀ ẹ ṣáà lọ máa follow page wa ẹ máa subscribe sórí YouTube channel wa ẹ ṣègùn ẹ̀yìn ẹ̀yìn wa. now ẹ wá wo bọ́n ṣe pọ̀ tó ṣẹ́ẹ̀rí ó ṣe pọ̀ lọ nìyẹn bíbà bíṣùá wọ́n wá jókòó wọ́n wá gbádùn ara wọn. màá wá sọ nǹkan tí Fúlàní fi ń mú wa ńlẹ̀ Yorùbá lára àwọn nǹkan tí wọ́n fi ń mú wa ńlẹ̀ Yorùbá màá sọ fún yín lálẹ́ tòní ó ṣeé ṣe kí a ti mọ àwọn kan àwọn bíi owó bẹ́ẹ̀ ni ó wà lára àwọn nǹkan tí wọ́n fi ń ṣe kíni tí wọ́n fi ń mú wa ńlẹ̀ Yorùbá mo tún wá gbọ́ nǹkan kan tó tún ṣẹlẹ̀ o wọ́n ní ọlọ́pàá DPO tó arrest ọba àti àwọn aráàlú ní ilẹ̀ Biafra wọn lọ́mọ Yorùbá ni ẹ sọ fún un kó má padà wálé o bẹ́ẹ̀ náà ni èyí tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ ọmọ Ìgbò ni ó ṣe wá jẹ́ wípé àwa jókòó ńlẹ̀ Yorùbá àti ẹ̀rọnú wípé kí ló ń ṣẹlẹ̀ náà ó ṣe wá jẹ́ pé ìgbà tí wọ́n wá rí pé ẹnu Ìgbò àti Yorùbá kò ni wọ́n wá fẹ́ kọ́ àwa méjèèjì síra wa kó wá kẹ̀yìn wa kọ̀ọ̀kan síra wa báyìí nígbà tó ti rí wípé a ti ń fight the same cause ìbí lọ́dún 1967 Biafra ló fẹ́ lọ Yorùbá ò tí ì ṣetán àti lọ ṣùgbọ́n báyìí Yorùbá ti ṣetán àti lọ Biafra náà ṣetán àti lọ wọ́n á wò pé ọgbọ́n wọn la tún lè lo mo sì mọ̀ pé àwọn ọmọ Yorùbá ló máa wà nídìí ẹ̀ ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá tó jọ ọmọ Yorùbá tó wá ń gbẹ̀yìn bẹ́bọjẹ́ fúnlẹ̀ Yorùbá yìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùà àti àwọn onílẹ̀ onítọ̀hún ò ní rí bá ti ṣe kò ní rọ́nà gbégbá o tó bá lówó lọ́wọ́ kò ní lálàáfíà tó bá sì tún wá ṣèṣì lálàáfíà àlàáfíà yà á di fíafíà àyàfi tí nǹkan tí àwọn Fúlàní ń ṣe fún wa yìí tó ń ṣe sí wa nílẹ̀ Yorùbá yìí tó bá jẹun tó tọ́ ìyẹn à ń bọ̀ lórí ẹ̀ o
lórí divide and rule tó fẹ́ máa lò à ń bọ̀ lórí ẹ̀ akànsáré yà sí yẹn ni ṣùgbọ́n ẹ wo báwọn èèyàn ṣe pọ̀ tó ẹ̀yin èèyàn wa ẹ wò ó ẹ bá wa share ètò yìí ẹ bá wa share ẹ sọ fún àwọn tí wọ́n gbọ́ Hausa lẹ́gbẹ̀ẹ́ yín tó jẹ́ ọmọ Yorùbá wípé kí wọ́n túmọ̀ nǹkan tí arákùnrin yìí tí ó ń sọ torí mi lè pè ń bàbá irú wọn tó bá jẹ́lẹ̀ Yorùbá ni ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní ṣépè fún irú wọn tó bá jẹ́lẹ̀ Yorùbá ni àwọn kan á ti dìde wọn á bẹ̀rẹ̀ sí ní sọ lóko ilé tó lóye Sunday Igboho ṣe ẹ ti rí ẹ ti dá bàbá òun bàbá lọ́wọ́ kọ́ lóòótọ́ mo mọ̀ pé wọ́n ṣì ń ṣiṣẹ́ o wọ́n mọ̀ pé ọmọ akọ́lẹ̀ Yorùbá ni ṣùgbọ́n àwọn kan sì dìde tí wọ́n crucify ẹ̀ tí wọ́n ṣépè fún but ẹ má gbàgbé o wọ́n ní béwúrẹ́ bá bojú ẹ̀yìn á fèpè félépè tágùntàn bá bojú ẹ̀yìn á fèpè félépè bẹ́ẹ̀ ni ẹbọ tí a gbé tì rókò ara ló fi ń san ẹni tó bá ṣe nǹkan èpè kí gbogbo ayé máa àgbájọpọ̀ ayé àti wòlíì àtàláàfáà kó máa gbàdúrà fún un lóòrèkóòrè àti gbogbo aráàlú gbogbo àgbáyé pátá èpè ló máa padà jẹ́ lé e lórí táwọn bá sì ń ṣe nǹkan àdúrà kí gbogbo ayé gbẹtugbẹtugbẹtu àfọ̀ṣẹ olúgbòhùn gbogbo ẹ̀ kán bẹ̀rẹ̀ sí ní fi ṣépè fún àdúrà náà ló máa padà gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀ ẹni tọ̀rọ̀ olóyè Sunday Igboho ẹ̀já tẹ̀síwájú. karfi biyu ya haɗa ta karfin jihadin Sheikh Usman Dan Fodio Allah ya mishi rahama ji kanshi da kuma karfin soja da tura suka zo suka haɗe ƙasar nan Najeriya to ya za a yi a ce bafilatani a cikin ƙasar nan yau wai shi ne yana wucewa sai a kama shi a ce wai shi mujirimi dan ta'adda ta yaya wanda da shi karfin shi da jihadin shi aka kafa ƙasar nan ya zama shi ne yanzu shi ne abin zargi ba wani abu ba ne wannan kalman nan ikra da ba ma yi ba ma karatu domin in min karatu shi zai koya muna wa tasimu bi hablillahi jami'an an rarrabu duk wanda ya tashi nan an sa an rarrabu kanmu ya rarrabu shi sa Allah ya ce ma sahabbai wa kuntum ala shafa hufratin minan nar ma'anan shi duk lokacin da mutane suka rarrabu wallahi suna gefen bakin wuta kuma duniya da lahira rarrabu wannan shi ya kawo wannan wani lokaci da wani bawan Allah yake magana a nan wallahi sai da hawaye fito min domin wani abu da na sani soja ba fulatani ba ya zo ya same ni a gida ya ce shi abun ya dame shi soja ya ce da shi a dajin birnin gwarin nan da shi da sojoji shi da shi ya ga ruga-ruga na fulani fiye da 10 da soja aka je aka kashe mai gidan da matashi da yaran da shanu ma shi ya gani abun ya ishe shi shi ne zai gaya mun ya ce abun ya yawa akwai wani ya gaya mu a wannan tun kafin a fara kidnap din nan wani bawan Allah yake ba labarin wani ya zo mishi a masallaci sun ƙara sallah lokaci ina Makka ẹ̀yin èèyàn wa a ní rí jù bẹ́ẹ̀ yẹn lọ lórí fídíò yẹn gbogbo yín pátá lẹ ti ń gbọ́ táwọn èèyàn sọ lọ́tún wọn sọ lọ́sì wọ́n ní ilẹ̀ wa pàápàá jùlọ bàbá akọ̀wé àgbẹ̀ ní gàngàn ní tí wọ́n sọ lánàá wọ́n ní àwọn Fúlàní yìí ń fi ọwọ́ sọ̀yà sẹ́ wípé pálọ̀ bàbá àwọn Usman Dan Fodio nílẹ̀ Yorùbá àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà káwọn sì ń ṣetán láti gbà wípé àwọn bàbá wọn ṣe àṣìṣe láti gba ilẹ̀ yìí lọ́wọ́ pé àṣìṣe látàwọn bàbá wọn ṣe ni pé wọn ò tí ì gba ilẹ̀ wa lọ́wọ́ wa ìpèsè bí ìgbà tá a bá wà láyé la máa sọ pé à ń jà torí ilẹ̀ ìgbà tá a bá sí láyé mọ́ ń kọ́ a máa wá wo bá a ṣe máa jà lé ilẹ̀ àwọn olórí wọn ló ń gbọ́ ìkan lára àwọn olórí wọn leléyìí tí gbogbo wa ń wòye ìkan lára àwọn olórí wọn òǹlẹ́lẹ́yìí tí gbogbo wa ń wòye bírú bàbá Oyèdépò àbí bàbá
Adébóyè bí wọ́n ṣe jẹ́ ńlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ náà ni arákùnrin yìí bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ lọ́dọ̀ tiwọn. Now kírú bàbá Adébóyè ń wá jáde kó wá sọ wípé àwa làwọn gbé Nàìjíríà ró wípé gbogbo wa máa dìde láti jagun láti pa gbogbo àwọn Fúlàní àti gbogbo àwọn ẹ̀yà yòókù káwọn gbalẹ̀ wọn. Ẹjọ́ ẹja béèrè lọ́wọ́ wa náà ìbéèrè yẹn jẹ́ ń sáré béèrè lọ́wọ́ wa wípé kí lẹ̀yin lérò pé ìjọba Nàìjíríà máa ṣe? Wàláì kò ní kúrò lórí ọ́tà tó máa fi gbé wọn ò ní kúrò lórí ọ́tà tó máa fi gbé wọn tó máa fi ká wọn gólótó. Ó di bíkíni ó di kéré wá ń jẹ. Nǹkan tí ọ̀gbẹ́ni yìí tí ó ń sọ ẹ̀yin tẹ́ ẹ bá ní ìdí fídíò yìí ẹ kàn sí wa a máa send ẹ̀ sí yín lẹ́yìn ètò yìí a send ẹ̀ sí yín ẹ jẹ́ kí n monitor program yẹn bóyá ó ń jáde àbí ò jáde. Ẹ jọ̀ọ́ ṣé ń gbọ́ wa mo ti sọ fún yín wọ́n ti ń flash ètò yìí wọ́n ń flash ẹ máa tẹ love ẹ máa tẹ like ẹ máa tẹ love ẹ máa tẹ like wọ́n flash program yìí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ máa tẹ love ẹ máa tẹ like ẹ máa tẹ love ẹ máa tẹ like. Ṣé rí ìjọba Nàìjíríà wọ́n ti lọ gbé òbítíbitì owó fún àwọn hackers. Ẹ bá wa share ètò yìí ẹ jọ̀ọ́ ẹ máa tẹ love ẹ máa tẹ like ẹ má dáwọ́ dúró ẹ jọ̀ọ́ torí Ọlọ́run tẹ́ ẹ bá fẹ́ kétò yìí wálẹ̀ ẹ máa tẹ love ẹ máa tẹ like ẹ máa tẹ love ẹ máa tẹ like ẹ jọ̀ọ́ tẹ́ ẹ bá fẹ́ gbọ́ translation yẹn interpretation yẹn tẹ́ ẹ bá fẹ́ gbọ́ fully. Àwọn kan ti tẹ admin ẹ jọ̀ọ́ torí Ọlọ́run àwọn kan ta ló gbé contact wa kúrò ní ojú agbágbé yẹn ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbọ́ interpretation kan tarákùnrin yìí ń sọ ẹ jọ̀wọ́ ẹ máa tẹ love ẹ máa tẹ like ẹ bá wa sọ fún àwọn admin pé kán bá wa fi contact wa padà sí ojú agbágbé mi ò mẹ́ni tó yọ kúrò ń bẹ̀ o. Mo ní ìjọba orílẹ̀-èdè location confusion ẹ jọ̀wọ́ ẹ máa tẹ love ẹ máa tẹ like ẹ máa like ètò yìí ẹ máa love ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ máa tẹ ẹ máa tẹ ẹ máa tẹ ẹ máa kọ́mẹ̀ntì ẹ jẹ́ kí kọ́mẹ̀ntì yín kó dùn mọ́rán yín létí ẹ ṣé gan ni. Mo ní wọ́n ti gbé òbítíbitì owó gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ wọ́n ti gbé fún àwọn hackers kí wọ́n háàkì gbogbo àwa tá a wà lórí social media kan ṣe kíni kan háàkì gbogbo àkáǹtì wa kan dẹ̀ scrape wa kúrò lórí social media so that nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àwọn àwùjọ àgbáyé ò ní gbọ́. Ẹ jọ̀ọ́ báwo ni kò ṣe ní rí bẹ́ẹ̀ báwo ni wọn ò ṣe ní rí àṣeyọrí ẹ̀ ṣe ni wípé ẹ jẹ́ kí gbogbo wa pátá ká lọ sórí YouTube ká lọ máa subscribe sórí YouTube channel wa. Mo mọ̀ pé àwọn tí wọ́n wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí ńgbà tá a bá máa fi parí ètò ó kéré jù àrírú ẹ̀rí a máa rí 11,000 people tí wọ́n máa wo ètò yìí. Ẹ máa tẹ love ẹ máa tẹ like ní real life ní live tó máa wò ó kéré jù mo mọ̀ ó dá mi lójú ni tá a bá ti parí ẹ lọ wò immediately ó kéré jù mo nígbàgbọ́ wípé ó kéré jù àríró ẹ̀rí a máa rí 11,000 people tó máa ti wo program yìí ní live. Kí 11,000 people yẹn wá lọ sórí YouTube channel wa kó wá lọ subscribe sórí YouTube channel torí lórí channel wa bíbá a ti ní more than 16,000 people tí wọ́n ti ń follow wa lórí page yìí kẹ́ ẹ wá lọ sórí YouTube channel bẹ́ẹ̀ kẹ́ lọ follow wa ń bẹ̀ wípé ó dáa o kẹ́ tẹ wá sọ pé ó dáa ẹ tiẹ̀ máa lọ sórí YouTube fídíò yẹn dáa kò dáa máa manage ẹ bẹ́ẹ̀ títí Ọlọ́run máa fi ṣòwò fún wa tá a máa ra system tuntun. Ẹ jọ̀wọ́ mo mọ̀ pé Facebook wọn ò ní lè yọ ṣùtì ètè sí wa kò ní séèyàn kankan tó máa láǹfààní láti hack wa down. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ máa tẹ love ẹ máa tẹ like èyí tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ ràn wá lọ́wọ́ láti ra system tá a fẹ́ rà yẹn láti lè tètè padà sórí YouTube kò $1,650 ni $1,650 ní nǹkan tá a fẹ́ rà tó bá jẹ́ ti kámẹ́rà tá a ṣì nílé agodo a máa manage ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹnikẹ́ni tó bá fẹ́ ràn wá lọ́wọ́ ẹ ràn wá lọ́wọ́ àfi tipátipá mú ẹnikẹ́ni ò ṣùgbọ́n akọ̀ǹbẹ̀ yín ni Ọlọ́run á máa bùkún àpò yín. Ohun tí mò ń sọ lọ ni wípé ẹ má jẹ́ kí love àti like yẹn ó dúró ẹ bá wa tẹ nọ́mbà wa admin ẹ jọ̀wọ́ nọ́mbà àti contact wa ẹ bá wa fi sójú agbágbé ẹ jọ̀ọ́ wọ́n ti yọ kúrò ń bẹ̀ àmì tó yọ kúrò ń bẹ̀ o
ìgbà tí wọ́n lé fùrùkọ́kọ́ pé àwọn làwọn nílẹ̀ wa now wọ́n wá sí oko wa wọ́n ń jẹ nǹkan oko wa wọ́n bà èrè oko wa jẹ́ àjọ àwùjọ àgbáyé sọ pé terrorist organization terrorist group ni wọ́n ìjọba Nàìjíríà ò sọ nǹkan kan sí ìgbà táwọn wá sọ pé a nílò ilẹ̀ wa ni wọ́n sọ pé we are equivalent to terrorists the Boko Haram torí pé à ń bèrè láti gba ilẹ̀ wa ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ tí gbogbo wa máa dìde tá a máa sọ jí wípé kíní yìí ò yẹ kó máa rí bẹ́ẹ̀ ṣùgbọ́n àdúrà tí mò ń gbà ní wípé kọ́lọ́run má jẹ́ kó pẹ́ jù kó tó yé gbogbo wa. now láti fi ìdí nǹkan tí àwọn Fúlàní dáràndáràn tí wọ́n sọ láti fi ìdí ẹ̀ láti fi múlẹ̀ Aminu Tajudeen only if Yorubas refuse to think and stand up to defend their land, Fulani will take over all Yoruba land completely. Eshegun sir, thank you so much. Now, nǹkan tí ọ̀gbẹ́ni yìí ń sọ ni wípé ogun jihad tí Uthman Dan Fodio tó jà òun ló sì ń gbé Nàìjíríà dúró bí bá a ṣe wà yìí wípé àwọn làwọn ní Nàìjíríà. Ó ní nǹkan méjì ló gbé Nàìjíríà dúró kẹ́ ẹ lè mọ̀ wípé ẹjọ́ torí Ọlọ́run bá wa tẹ́kẹ̀ ọmọ tó ń kẹ́ ẹjọ́ mo pa wà lórí program. Ẹ mọ̀ pé gbogbo ìgbà la máa ń pariwo wípé àwọn ọ̀tá wa wípé ilẹ̀ Gẹ̀ẹ́sì wà lára àwọn ọ̀tá ta ní ṣùgbọ́n a máa ń sọ ṣùgbọ́n ẹ̀yin èèyàn àwọn kò believe wọ́n á ní káwọn lọ ṣe demonstration káwọn ṣe kinní kan káwọn protest lọ sí parliament àbí nǹkan kan ẹ bá ṣe di ọ̀túnla mẹ́ta you are just deceiving yourself you are deceiving yourselves torí pé ilẹ̀ Gẹ̀ẹ́sì ó wà lára àwọn ọ̀tá wa nílẹ̀ Yorùbá torí wọ́n mọ̀ wípé tá a bá kúrò Nàìjíríà àwọn ò lè manipulate wa àwa ò ní gba gọ̀jẹ̀ fún wọn àwọn Fúlàní nìkan ló lè gba gọ̀jẹ̀ fún wọn torí náà ni wọ́n ṣe ń lo Fúlàní tó ń tẹ̀lé Fúlàní wọn dẹ̀ mọ̀ pé tí Fúlàní bá lè rílẹ̀ wa gbà wàláì wọ́n á dájú Britain láyé wọn gbọ́ lọ́rùn torí bá a ṣe ń yọ́ só là ṣe ń yọ́ gbọ́. now ó ní nǹkan méjì ló gbé Nàìjíríà dúró. Aminu Tajudeen wọ́n ní with full force and unity amongst Yorubas Oduduwa Republic will be a reality. Ẹ ṣeun púpọ̀ sir, God bless you. Ó ní nǹkan méjì ló gbé Nàìjíríà dúró. Ó ní èkíní àwọn Fúlàní, ó ní èkejì ní ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì tá a mọ̀ sí British government. Kẹ́lí mo wí pé wọ́n jọ ń ṣe iṣẹ́ kanwọ́ ni. Ọwọ́ ń kan ọwọ́ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ló ń fún wọn ní plan tí wọ́n ń lò àti àwọn ọmọ wa ilẹ̀ Yorùbá ọgbọ́n mélòó ni Fúlàní ní torí Ọlọ́run ọpọlọ mélòó ló wà lórí wọn ṣe bí ọpọlọ ẹran ló wà lórí wọn. Wọ́n ní àgùntàn tó bá bá járìn àjẹgbẹ́ Fúlàní tó ń daran ẹran náà ni Yorùbá tó ń bá Fúlàní ṣe pọ̀ ó ti di ẹranko. Mo lọ sí Àbújá lọ́jọ́ kan à ń lọ lójú títì ibi driver tó ń gbé mi lọ ọjọ́ tí mo lọ sí embassy tí mo ń seek fún visa ń gbà yẹn ìkọ̀ọ̀kan drive ó kàn jánà mọ́ driver tó ń gbé mi lẹ́nu ni yìí wá tẹ brake ó ní ó ní sí Àdàmú mo ní ó ní Mùmú Àdàmú mo ní do you know him mo ní no I don't know him mo ní but why did you call him Àdàmú mo ní ó ní bí orúkọ tí wọ́n pe àwọn Fúlàní Hausa Fúlàní nìyẹn mo ní akílódé are you not an Hausa man ó ní no lóun ṣe Fúlàní o ó ní I'm an Hausa man ó ní but I'm not Fúlàní ó ní mo ní why tí wọ́n ṣe wá ń pè wọ́n ní Àdàmú ó ní the reason being that ó ní ẹran tí wọ́n máa ń pa lọ́jọ́ súná wọn ó ṣe mọ̀ pé ẹran yẹn ò bá àjọ ní kùmọ̀ lórí tó bá ti dojú ikú kò ní sọ̀rọ̀ ó ní kó máa mú lọ bá a máa tẹ̀lé ẹ lọ gọ́gọ́gọ́gọ́ tó máa fi dúró ẹ̀ ó ní bí àwọn ṣe rí gangan nìyẹn. Mo rí picture kan tí àwọn kan náà sórí agbágbé níbi tí ọmọ kan ti gbé orí sí abẹ́ màálù bí tó ti ń tàn tó fi ń wẹ orí. Ẹ jọ̀ọ́, do you call someone like that a normal human being?
They are not normal. They behave adiabatically in reverse way. Won't behave normal like human being because won't need basic formal education. So how do you expect them to reason like you? Torí náà Yorùbá tó bá ń bá wọn kọ́ wọ́rìn àgùntàn ni ó ti ń bá járìn ó di dandan kó jẹ̀gbẹ́ tó má dẹ̀ ti tọwọ́ ọṣọ lọ wọn bọ́ṣọ kò sí ni tó bá ti lè jẹ́ dòdò ẹnu wọn ò lè gbòdòdó mọ́. Ẹ bá wa share ètò yìí ṣẹ́rí òkòkò wà tí wọ́n fẹ́ fi divide wà nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́ ẹni tó bá ní nọ́mbà bàbá wa kí ó gba gold àti àwọn àgbààgbà ẹlẹ́sìn Islam nílẹ̀ Yorùbá ẹ sẹ́ǹdì ẹ̀sìn inú mi ìbádùn kí n forward fídíò yìí sí wọn káwọn náà lè rí wípé nǹkan báyìí pàápàá jùlọ àwọn tó bá gbọ́ Hausa lára wọn kí wọ́n lè mọ̀ wípé ìjà tá à ń jà yìí o kì í ṣe ìjà ẹ̀sìn ṣùgbọ́n ìjà ìtúsílẹ̀ ilẹ̀ bàbá wa ni. Báwo la ṣe wá lè rí ìtúsílẹ̀ gbà? A gbọ́dọ̀ jọ ṣiṣẹ́ pọ̀ àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé. Torí pé ńlẹ̀ Yorùbá mi ò mọ bí ìdílé yẹn bó ṣe lè gba ẹ̀sìn Islam tó. A máa rí kan tó máa stubborn láàrin wọn pé sẹ́ẹ̀ èmi máa ṣe Christian. Wọ́n lè já lọ kán jábọ̀ kán fa at the end of the day wọ́n máa padà dárò náà ni wọ́n á yanjú ẹ̀ láàrin ara wọn. Ilẹ̀ Yorùbá a rí ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta nínú gbogbo ìdílé tó wà nílẹ̀ Yorùbá pátá kò sí ìdílé kan ní ilẹ̀ Yorùbá láti òkè désàlẹ̀ láti ìlà oòrùn dé ìwọ̀ oòrùn gúúsù dé àríwá. Orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá tí kò sí ìdílé kan tí ò ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta pé ṣáńgílítì kò sí. Kí ló wá dé tá a ṣe wá fẹ́ fira wa sílẹ̀ fún àwọn ará bíi láti dá ìjà ẹ̀sìn sílẹ̀ láàrin wa? Ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ o. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ máa tẹ love, ẹ máa tẹ like ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ẹ bá wa send number bàbá wa Ọládìméjì ẹ bá wa fi contact wa sí ojú agbágbé kò sí ń bẹ̀ mọ́ ẹ send number Chief Imam Ìlọrin sí wa màá send fídíò yìí sí wọn. Now nǹkan tí wọ́n ń gbìyànjú láti sọ ni wípé ó ní agbára ènìyàn méjì ló gbé Nàìjíríà ró di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ní èkínní ni agbára àwọn Fúlàní ẹlẹ́ẹ̀kejì ni agbára àwọn British government òun ló gbé Nàìjíríà ró di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ní jihad ni wọ́n fi gbé Nàìjíríà ró ní ìgbà àkọ́kọ́ láti ọwọ́ Ottoman Dan Fodio bàbá wọn ni wọ́n fi gbé Nàìjíríà dúró bí àìjẹ́ bẹ́ẹ̀ kò bá má sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Ó ní kí wọ́n jọ jà kí wọ́n pa ọwọ́ pọ̀ pé gbogbo Fúlàní àti Haúsá kí wọ́n jọ pawọ́ pọ̀ kí wọ́n ja ìjà yìí láti lè borí láti kọ́ńkà ilẹ̀ Yorùbá. Ṣé mo pé nígbà míì Yorùbá máa sọ pé sàn láàrin pé ajé ní mẹ́ni nímú ní pẹkọrọ. Nígbà míì èèyàn á máa sọ wípé ó dàbọ̀ o tó sì jẹ́ pé nǹkan tó túmọ̀ sí ni wípé tí wọ́n máa sọ pé mò ń bọ̀ tó sì jẹ́ pé nǹkan tó túmọ̀ sí ni wípé mo ti ń lọ o. Ọ̀hún pé tí Yorùbá bá la ní mò ń bọ̀ ó ní mò ń bọ̀ ló ń bara Èkó jẹ́. Lóòótọ́ tẹ́ ẹ bá gbọ́ fídíò yìí fọ́nrán yìí tẹ́ ẹ bá gbọ́ dáadáa pàápàá jùlọ èyí tí ẹ gbọ́ Haúsá ẹ máa mọ̀ wípé àwọn ará bí yìí wọn ò mú kinní ní kékeré. Àwọn Yorùbá là ń mu ní yọ̀bọ̀kẹ́ Ọlọ́run má jẹ́ wá bọ́ sórí kó tó yé wa. Wọ́n ló bọ́ lọ́wọ́ ọmọ tó ń jẹ yẹpẹ̀ Ọlọ́run ní jẹ́ ó bọ́ lọ́wọ́ wa o. Torí náà ni a ṣe sọ lánàá tá à ń pariwo fáwọn olórí wa. Lóòótọ́ làwọn kan sọ wípé kí a má ká gbàgbé ìtàwọn olórí wa ká ṣe kinní kan. Ṣé wá rí wípé
nǹkan tó ṣẹlẹ̀ lénìí ó tún fara pẹ́ tí àná méjèèjì wá wọnú ara wọn. kò dẹ̀ sí bá a ṣe máa péré ajá tá à ní péré ìkòkò tá a fi sí. ẹ̀yin ọmọ Yorùbá ẹ má jẹ́ á sùn. ẹ̀yin olórí ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá ẹ má sùn àsùnpìyè. mo bá bàbá kan sọ̀rọ̀ ń jẹta mo láǹfààní láti bá wọn sọ̀rọ̀. ìkan lára àwọn olùṣọ́ àgùntàn ni nílẹ̀ Yorùbá tó sì jẹ́ pé Ọlọ́run bá mi bùkún wọn níwọ̀nba. mo wá ń bèrè lọ́wọ́ ńgbà tá a takùrọ̀sọ títí mo wá ní bàbá o. mo ní ẹjọ́ mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín ní ìṣáwó. mo ní ẹ̀yin ń sìn gẹ́gẹ́ bí ìkan pàtàkì lára àwọn olórí ẹ̀sìn ilẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá pàápàá jùlọ Kristẹni. mo ní kí ni ìgbésẹ̀ tí àwọn olórí ẹ̀sìn ń gbé nílẹ̀ Yorùbá pàápàá jùlọ ẹ̀yin Kristẹni. ó ní Mr. Ogunjimi wọ́n ní sà. ó ní ẹ má jẹ́ ń tàn yín o pé kò sí ìgbésẹ̀ kankan tí wọ́n ń gbé. ó ní tí wọ́n ní kọ́kàn ṣáà máa gbàdúrà wọ́n ní ó ní àjọ kan táwọn lọ lọ́jọ́ kan tó ní káwọn máa gbàdúrà fún Nàìjíríà pé àwọn sọ pé àwọn ò lè gbàdúrà fún Nàìjíríà mọ́ ń tàwọn o. wípé ìgbà tí ogun dé nílẹ̀ Ísírẹ́lì Ọlọ́run sọ fún àwọn wòlíì rẹ̀ wípé kó múra ogun wọ́n sì lọ jagun. wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn wòlíì Ọlọ́run tó jagun ní ilẹ̀ Ísírẹ́lì. lára àwọn wòlíì Ọlọ́run lára wọn ni Joshua wà o, lára wọn ni Gideon wà o, lára wọn ni ọba Ezekiah wà o, lára wọn ni Dáfídì wà. àwọn ìránṣẹ́ Ọlọ́run leléyìí nígbà tí wọ́n tún rí wípé ogun máa fẹ́ kólẹ̀ tèmi ẹ̀ńtẹ́ pera yín ní Kristẹni o wọ́n dìde níjà takuntakun wọ́n gbalẹ̀ wọn sílẹ̀. ẹ wò ó nígbà tí ọba Dáfídì tó ṣe àtìpó nílùú kan tí àwọn yẹn fẹ́ dìde láti lọ jagun Dáfídì lòun fẹ́ tẹ̀lé wọn lọ wọ́n ní no pé kó padà sílé. kí Dáfídì tó délé wọ́n ti wọ àgọ́ Dáfídì wọ́n ti kó ìyàwó àti ọmọ àti gbogbo ẹrù Dáfídì àti gbogbo àwọn ọmọ ogun ẹ̀ wọ́n ti kó lọ. Dáfídì wá ké pe Ọlọ́run ní Ọlọ́run ṣé kí n lépa. Ọlọ́run ní lépa ní bíbá ìwọ yóò bá ní gbígbà ìwọ yóò sì gbà padà. Dáfídì òjò kan gbà kó ní Ọlọ́run jọ̀ọ́ bá mi gbà àkólọ mi padà dá àkólọ mi padà. Ọlọ́run ò ní ran láì ṣe lọ́wọ́ o torí pé ẹ jẹ́ Kristẹni ayé ti mọ̀ yín ẹlẹ́ẹ̀fẹ́ bá mùsùlùmí ṣe kájọ pawọ́pọ̀ kájọ ja ìjà yìí. ẹ̀yin náà tẹ́ ẹ wá jẹ́ mùsùlùmí torí pé ẹ̀yin jẹ́ mùsùlùmí ìmáàmù nìyẹn àbí ẹ ti kéwú jáyéjọ́ kó já òrun ẹ wá lẹ́ẹ̀fẹ́ darapọ̀ mọ́ Kristẹni àti ẹlẹ́sìn àbáláyé ẹ má gbàgbé o kẹ́sìn mùsùlùmí ó tó délẹ̀ wa kẹ́sìn Kristẹni ó tó délẹ̀ wa ẹ̀sìn àbáláyé yìí là ń ṣe tá a sì ń jà tó lọ́n fún wa níṣẹ́gun ẹ wá lẹ́ẹ̀fẹ́ bá wọn ṣe. tó bá dé ẹlẹ́sìn àbáláyé nìkan kọ́ ló máa bá o Kristẹni nìkan ló máa bá mùsùlùmí kọ́ nìkan ló máa jálé lórí gbogbo wa náà ni. Dáfídì lépa ńgbà náà o ó lọ ó pa ó sì kó gbogbo àwọn ìkógun tí wọ́n kó lọ ó ń kó ní ìlọ́pọ̀ dá kó padà wá. Abrahamu jagun o bẹ́ẹ̀ ló ṣẹ́gun tó ṣẹ́tẹ̀ bẹ́ẹ̀ ká tún wá wo ànábì Muhammad sallallahu alayhi wa sallam lásìkò tiwọn náà wọ́n jagun náà fi ṣẹ́gun tó ń gbalẹ̀ wọn o lọ́wọ́ àwọn ọ̀tá. ẹ̀yin wá jókòó ẹ̀ wá ṣe láìlá ìlàlá Ọlọ́run máa wù ẹ́ kò ní sàn kankan o ó dìgbà tá a bá gbé ìgbésẹ̀. ṣé ẹ rí àwọn Fúlàní yìí tá à ń wòye wọ́n ń gbé ìgbésẹ̀ lójoojúmọ́ ni wọ́n map out plan wọn lójoojúmọ́ bí wọ́n ṣe ń náwó ni wọ́n ń nára tí wọ́n ń ná gbogbo ẹ̀. wọ́n tún ná lọ sórí gbogbo social media níbikíbi tá a ti ń ṣètò pé kó máa pa wá lẹ́nu mọ́. ṣé bá a ṣe wá fẹ́ jókòó lélẹ́yìí tá a máa wò tí ogun yìí tó wọ ìskílù ó ti gba àwọn agbègbè kan nípínlẹ̀ Ọ̀yọ́ ń sìn. a kàn ń pariwo bá a ṣe máa pariwo tó máa fi gba gbogbo ìgangan wọ́n ń bọ̀ ń bẹ̀ o ẹ má gbàgbé on the 14 wọ́n pé ó lè má wà actualize lọ́n the 14 ó dẹ̀ lè wà actualize lọ́n the 14th wọ́n fẹ́ wá invade ilẹ̀ wa kí wàá ní gbogbo alágbára ilẹ̀ Yorùbá ń ṣe lọ́wọ́lọ́wọ́
Are we ready to defend our land? Or we have completely given up before the war? Ṣé rí nǹkan tí àwọn ará bí yìí tẹ́ ẹ bá ti gbọ́ lẹ́nu kan nínú wọn, ẹ ti gbọ́ lẹ́nu gbogbo wọn. Ohun tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu àwọn darandaran yìí, ẹ ti gbọ́ lẹ́nu Buhari, ẹ ti gbọ́ lẹ́nu arákùnrin yìí, ṣé Jigawa àbí kíni wọ́n porúkọ ẹ̀, ẹ ti gbọ́ lẹ́nu ẹ̀. Èmi mọ̀ fífi ẹ̀sìn ẹlẹ́kẹ́ ẹ lè rí dáadáa ni. Ẹ ṣeun púpọ̀ Xlii ẹ jọ̀ọ́ admin ẹ bá wa pin ní nọ́mbà wa sójú agbágbé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bàbá yìí ní all of you who have the opportunity to share this article with me should reach out to the Oyo State authorities, as it is a good thing that I have received a message from God. The king, do some research on a lot of secrets, even if the kidnappers do, but cover it up, because everything that the world does, God the king will ask for it. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run tí admin ò bá sí ńbẹ̀ ẹ jẹ́ n tẹ nọ́mbà mi sí ojú agbágbé fúnra lára mi +90 536 734 1665 èyí ni nọ́mbà mi. A ti ń bẹ admin látẹ̀kan ẹ bá wa tẹ nọ́mbà wa, ẹ bá wa tẹ nọ́mbà wa, ẹ bá wa tẹ nọ́mbà wa sí ojú agbágbé. Ẹ má jẹ́ ó lọ bẹ́ẹ̀ káwọn èèyàn lè pè wá tó bá yá. No one is there to pin our number. Ẹ jọ̀wọ́ kí ló ń ṣẹlẹ̀ lórí péjì yẹn lálẹ́ yìí? Kí ló ń ṣẹlẹ̀ lórí péjì yẹn lálẹ́? Something funny is about to happen to our page. Something funny is about to happen to our page, but they will not succeed by the grace of God. Whether they like it or not, they will not succeed. Something funny is about to happen. Something funny is about to happen. They've missed it, and they will continue to miss it by the special grace of God. Now, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jókòó. Ó ní fọ́nrán kan tí mo sì fẹ́ nà sí orí agbágbé fún wa. Ó ní fọ́nrán kan tí mo sì fẹ́ nà sí orí agbágbé fún wa. I want us to diligently watch the fọ́nrán. I want us to diligently watch it. Kẹ́ lè mọ̀ wípé ṣe rí bó ṣe ń ká àwọn Hausa gan lára kò káwa Yorùbá lára bẹ́ẹ̀ o. Fọ́nrán yẹn leléyìí, mo mọ̀ pé gbogbo wa la máa ti rí eléyìí. Mo mọ̀ pé gbogbo wa la máa ti rí. Gbogbo wa la máa ti rí fọ́nrán yìí. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ á máa tẹ love ká máa tẹ like ká máa share program yìí lónìí. Ẹ rí pé ara mu lóníjẹ̀lẹ́ńkẹ́ kó máa wò wá lákínyẹmí ara bẹ́ẹ̀ lọ. Picture kan wà tí a máa gbé sí orí agbágbé again. Àwọn tí wọ́n sọ wípé sponsor Boko Haram, pé commander Boko Haram ó ní El-Rufai, mi rò pọ́n parọ́ o. Something funny is about to happen to our page. A lè pin nọ́mbà mọ́ sí orí agbágbé yẹn. A lè pin nọ́mbà mọ́. Ó dáa, kò sí wàhálà. Kò sí wàhálà. Ẹ ṣáà jọ̀ọ́ a fi títóbi Ọlọ́run bẹ̀ yín, ẹ máa lọ sórí YouTube wa. Ẹ jẹ́ kí a gbọ́ fọ́nrán yìí. Kẹ́yìn èèyàn wa ẹ máa farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Ìṣẹ́jú 6 ó lé díẹ̀ lẹ́ máa fi gbọ́. Tí need bá wà láti pause láti analyze fídíò yẹn ní sáà kan, a máa stop ẹ̀, a máa pause, a máa analyze ẹ̀. Tí kò bá need láti ṣe eléyìí, a jẹ́ wípé a máa gbọ́ lọ bẹ́ẹ̀ gbọ́rọ̀ gidi tí a máa fi gbọ́ tán. Ó dáa, ẹ ṣeun púpọ̀ admin, wọ́n ti ráyè bá wa pin ní page wa, contact wa, ẹ ṣeun púpọ̀. Ó dáa,
ẹ jẹ́ kí a gbọ́ fídíò yìí ẹ̀yin èèyàn wa ẹ farabalẹ̀ o ẹ farabalẹ̀ lé ẹ̀yin tí ẹ wà lórí rédíò àdúpẹ́ lọ́wọ́ yín ẹ kó farabalẹ̀ o ẹ kó fọkàn máa bá wa lọ ẹ ṣeun púpọ̀. My name is International Aboiki, and I speak today without any iota of religious or tribal sentiment. I call on the Commander-in-Chief of the Federal Republic of Nigeria, Muhammadu Buhari, and all other concerned patriotic Nigerians to wake up and begin to do something about this nation before it gets out of hands. As I speak to you now. Thank you so much, Princess Ola Oluwadamilola. Only have been share it to all my contacts to subscribe on it on YouTube. Thank you so much. God bless you. Now, ó máa ń pè kíní kan ní body language. Ǹjẹ́ ṣé mọ̀ wípé body language, we have about 2,850 body language. Tí mo bá ṣe ìrántí dáadáa bí wọ́n ṣe kọ́ wa ń gbà yẹn. Now, ní body language tó wà. Ní gbogbo body language, face alone ó carry more than 90% of the body language. Tẹ́ bá wo, mo fẹ́ ká kọ́kọ́ wò ná. Ẹ jẹ́ ká wo aggression tí màá yìí fi ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wo how aggressive he is bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Kẹ́lẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó kà lára. Tàbá send eléyìí sìn sí Ṣèyí Mákindé. A ní propaganda. Tí Yorùbá bá ń propaganda, ṣé Hausa náà ń propaganda? Tá a bá send eléyìí sí àwọn ọba wa ń sìn, wọ́n á nírọ́ lápá. Ṣé tí àwa bá ń parọ́, Fúlàní náà lè máa parọ́ mọ́ra wọn, Hausa náà lè máa parọ́ mọ́ra wọn. Wọ́n ní tó bá fún wèrè lọ́kọ́, ayé ara ẹ̀ ló máa ń roko sí. It takes a courageous heart to speak out the truth, especially when your siblings are committing atrocities. It will take you a very long time. I mean, it a lot of job. It requires a lot of job from you. Láti lè sọ, no matter how holy you are. Wàá ṣe kọ́kọ́ sọ wípé kí n tó sọ síta. Jẹ́ kí n kọ́kọ́ bá ènìyàn mi sọ̀rọ̀ náà. Wípé nǹkan tó ń ṣe yìí ò dáa o. Ṣé báyìí ronú pìwàdà ṣe kíní kan ìgbà tó bá wá yá. Tó bá mú ẹ lómi tó bá dípò ó fẹ́ bá ẹbí lórúkọ jẹ́ ló ṣẹ̀ṣẹ̀ máa wá jáde tó máa wá sọ síta. Now you can imagine, you as a pastor, as a general overseer, you as a chief imam, a founder of a mosque, wá rí ó ka ọmọ ẹ níbi tó ti ń bá ìyàwó ọmọ ọjọ́ lájọṣepọ̀. Ṣé ẹ máa sọ síta àbẹ́ ẹ máa bò mọ́lẹ̀? I am sure 100% of our religious leaders will cover it. Why? Because ó máa wò pé táwọn bá sọ síta, ó lè bà orúkọ àwọn jẹ́, ó lè bà iṣẹ́ ìránṣẹ́ táwọn gbé dání jẹ́. Wọ́n wá lè warn ẹnìyàn pé never in your life, never, má jẹ́ kí n rí ẹ pẹ̀lú orú nǹkan báyìí mọ́. That's the only thing tó lè ṣe. Now for an Hausa man, tó lè yẹ pé ó mọ̀ pé àwọn Hausa ẹgbẹ́ òun wọn ò gbàgọ̀jẹ̀. Tóun bá preach against wọn, wọ́n lè pa òun, unlike Yorùbá. Ẹ̀wọ̀n nǹkan tó lórí burúkú ọmọ K1 the ultimate mi tẹ̀ tí ní time tiẹ̀ tó lọ sọ sórí social media. Mi tí ní time tiẹ̀ torí ọ̀rọ̀ tiẹ̀ kọ́ ni nǹkan tó wà nílẹ̀ báyìí. Ọ̀rọ̀ báwa ṣe máa bá a ṣe máa yanjú àwọn Fúlàní yìí tá a máa dá dúró tiwa, òun ló sì wà most important. Òun ló yẹ kó máa mu ọmú láyà wa. Torí ọmọ kékeré ni, òróòró ni, tá a bá sì yọ kúrò lára ẹran ètò kò tó jẹ. Now, for an Hausa man to come out boldly láti sọ̀rọ̀ nǹkan tí ọ̀gbẹ́ni yìí tó ń sọ,
ó yẹ kẹ́ mọ̀ pé nǹkan tí ojú ẹ̀ ti rí ẹ̀hún olórin kan lónìí kan ní ó ní tájá fi ń gbó ajá kì í kéké dédé gbó lẹ́yìn kulè bàbá tèmi bó ti jẹ́ pé gbígbó tiwọn lónìí gbígbó politician ni. Yorùbá ní ẹyẹ òdédé bà lórùlé ọ̀rọ̀ lọ́mọ ẹyẹ gbọ̀n wọ́n ní tá a bá gbọ́ tẹnu ẹ̀gá ló ń pa tó tíyàn bá kàn ṣàdédé rí fídíò yìí lórí ayélujára tó bá kàn wọ́n pé kí ni Fúlàní fẹ́ sọ náà tó bá sọ nù ẹ jẹ́ ká máa wo gbogbo fídíò tó bá come across our way. Aida ó sọ̀rọ̀ against Yorùbá o kò sọ̀rọ̀ against nǹkan tá a gbé dání ẹ jẹ́ ká gbìyànjú láti gbọ́ nǹkan tó fẹ́ sọ torí pé ńgbà míì lẹ́nu àgọ̀ ọ̀rọ̀ ọgbọ́n máa ń jáde lẹ́nu àgọ̀. So mo fẹ́ ká wá wò ó aggression ẹ̀ ni mo ṣe analyse o kò í ṣe nǹkan tó ṣe ń sọ o kẹlẹ̀ mọ̀ pé nǹkan tó ń sọ yẹn kò dìgbà tó o bá jẹ́ chief imam àbí aláàfáà àbí wòlíì kó o tó ríran ṣe rí ẹnu yìí ó máa ń ríran ju ojú lọ láìmọye ìgbà. Ìgbà tí Ọlọ́run fẹ́ lo Samuel Ọlọ́run fi Éèlì sílẹ̀ ó lo Samuel ọmọ kékeré nínú ìjọ ọmọ tó ń sin Éèlì ìgbà tó lóun mọ̀ pé òun ti kọ Éèlì sílẹ̀ torí ó ti tọwọ́ bọ́ ṣọlọ̀ Ọlọ́run pe Samuel lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di wípé ó recognize voice Ọlọ́run kẹlẹ̀ mọ̀ pé kò gbọ́ voice Ọlọ́run rí kò tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ Ọlọ́run ẹ̀ sí ṣùgbọ́n kò ń gbé ń bẹ̀ yẹn ni. Now tọ́lọ́run bá fẹ́ lo èèyàn ẹ gbàgbé pé bí a chief imam ni mí àbí general overseer ni mí àbí wòlíì ni mí àbí èmi olúwo àképè olúwo àgbáyé kinní kan Ọlọ́run wo yẹn ṣe o kò wo yẹn ṣe rárá tọ́lọ́run bá ń rán ẹ níṣẹ́ tó o bá jẹ ó ní ìwọ kò gbọ́dọ̀ pànìyàn ẹ̀já aláìṣẹ̀ tí ò ń ta sílẹ̀ yìí Ọlọ́run àmọ́ máa kọ ẹ́ tì apá ẹ̀ tì sẹ́gbẹ́ kan jẹ́ fún mi lómi díẹ̀ jàre jẹ́ mu ẹ̀yin èèyàn wa ẹ má bínú aláti mú mi díẹ̀ ẹ ṣáàrí pa ọ̀rọ̀ àǹtò solemnly lálẹ́ yìí ẹ máa bá wa tẹ love ẹ máa tẹ like ẹ máa share ètò yìí ẹ ṣé gan ni. bẹ́ẹ̀ ni Abiodun Muibi wọ́n ní Yorùbá governors and the Yorùbá elders know what is happening they are only pretending. A máa wo ibi tó máa pretend dé ṣèbí pretenders ó máa dé sáà kan tó jẹ́ pé àwọn náà a máa wá àwọn tìbí àgbé wọn jókòó mo ti sọ nǹkan tá a máa ṣe sáwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá àwọn tó bá ń talẹ̀ fún Fúlàní kan má pa wọ́n kan gé gbogbo ìka ọwọ́ wọn márààrún báyìí kan gé márààrún tibí kan gé ìka ẹsẹ̀ márààrún kan wá fi wọ́n sílẹ̀ kan máa lọ that's the last warning. ẹ ṣeun púpọ̀ ìyá wa Princess Ọlá only you need to drink water my brother. Now ẹ̀yin èèyàn wa ẹ̀já wa lọ sórí fídíò yìí lóní sàn-án lónìí ẹ farabalẹ̀ a máa gbọ́ dé the end lẹ́yìn ẹ̀ a máa wá gbé nǹkan tí El-Rufai bó tẹ̀ jẹ́ pé átíkù ni ṣùgbọ́n wọ́n ní ọjọ́ gàtẹ́ kò jọ gàtẹ́ ó fẹsẹ̀ méjèèjì tiro ṣe mọ̀ pé El-Rufai ló ní kán lọ máa gbé Sunday Igboho kò ní kán àrẹ́sì ọ̀gá Miyetti Allah o kò ní kán àrẹ́sì àwọn bandits àwọn terrorists nígbà tí wọ́n á ṣe meeting pẹ̀lú ìjọba o pẹ̀lú AK-47 lọ́wọ́ kò ní kán arrest wọn. Àtíkù yẹn àìdá àwọn èèyàn fọ́ọ̀mù àbọ̀ formulate àbí wọn ò formulate ẹ̀ a máa gbé síta lára àwọn nǹkan tá a ní láti máa lò against wọn nìyẹn ẹ̀yin èèyàn wa ẹ já continue pẹ̀lú fídíò yìí Aboki International continue. My name is International Aboki and I speak today without. My name is International Aboki and I speak today without any iota of religious or tribal sentiment. I call on the Commander-in-Chief of the Federal Republic of Nigeria, Muhammadu Buhari, and all other concerned patriotic Nigerians
to wake up and begin to do something about this nation before it gets out of hands. International Aboki is already out of hand. There is nothing Buhari, El-Rufai, and any other person can do about it. Oti bosori, oti koja, asho bomo yemo, omo yeti woja. As I speak to you now, the security and the economic state of Nigeria is in shambles. And anybody who is happy about the state of Nigeria is a hypocrite. The road is no longer safe for travelers because bandits are now masquerading themselves as Fulani Hasman, intimidating and kidnapping the people all over the place. Shatigbo, now, enyowa, nígbà tí Fulani bá lè gbé nǹkan báyìí sọ jáde lẹ́nu. Tí gómìnà wa bá dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ta no mo àlè nú àwọn méjèèjì ná. Ẹni tí wọ́n gbé ọmọ ẹ̀ pa, tí wọ́n kidnap ọmọ ẹ̀, tó dẹ̀ ní pé propaganda ní irọ́ ni. Tó dẹ̀ jẹ́ pé ẹ̀yà àwọn tí wọ́n perpetrate evil yìí, ó dẹ̀ ń sọ jáde lẹ́nu. Wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé ní weekend òní governor yìí nípínlẹ̀ Ọ̀yọ́ tó bínú kúrò lórí platform torí wọ́n fi fídíò ibi tí Fúlàní tó ti ń ṣe àwọn èèyàn wa léṣe wọ́n nà sórí àgbàgbé orí group orí page yẹn lórí platform yẹn. Ọba tó jókòó torí wípé wọ́n para àlú tó dẹ̀ sọjú nù. Ó ti tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ ó tà á lọ́pọ̀ wàláì kò lè ríra lọ́wọ́n bẹ́ẹ̀ ni ó ti tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n ìgbà tó bá dẹ̀ máa yá tó bá máa realize àti pẹ́ àti bọ́ sórí ẹ wo ẹ má jẹ́ ń dá ọ̀rọ̀ mọ́ International Aboki lẹ́nu mọ́ kó continue. Anybody who is happy about the state of Nigeria is a hypocrite. The road is no longer safe for travelers because bandits are now masquerading themselves as Fulani Hasman, intimidating and kidnapping the people all over the place. There is so much confusion and fear in the land. And we must not pretend not to know about all of these things that is happening. There was a time when the Niger Delta volunteer forces got Nigerians an last night. And we are destroying everything, including the oil pipelines. But because Yaradua was a good man who had the interest of Nigerians at heart, he rose up immediately, listened to his advisors, and brought about peace in Niger Delta and granted an amnesty. And there was peace. And now we are all watching. We are all watching. I'm calling on all the northern elites, all the eastern elites, and all the elites in Yoruba land to come together before it is too late. The Yorubas now are agitating for Oduduwa Republic. They have now set up their own security outfit called Amotakan. And you don't have to believe them because they want to secure their life. They want to secure their people. And the Igbos are agitating for Biafra. And now they have set up Eastern security services to secure their land. No Nigerian should be more Nigerians than the other. And no Nigerian should become lot over the other Nigerians. The Igbos in the north and in the west are law-abiding citizens. Now, this is another point. Tí mo fẹ́ kẹ́ dìmú nínú nǹkan tí bàbá yìí sọ. Ṣé mo pé nínú ọ̀rọ̀ ẹ̀ tá a bá jókòó rí pé ọ̀rọ̀ ọgbọ́n wà nínú ọ̀rọ̀ ẹ̀. Only the Igbos and the Yorubas in the northern part of the country are law-abiding people. They are law-abiding people. Kò sí Yorùbá kan wọn bí ìyá láyà kú fọ́fadà Igbo kan dá.
kó lọ sí north kó lọ máa perpetrate evil táwọn Fúlàní ń perpetrate nílẹ̀ wa kọ́ àwọn wa lajú sílẹ̀ wàhálà àwọn àti pa gbogbo wọn àtẹ̀yìn tó ṣẹ̀ o àtẹ̀yìn tí ò ṣẹ̀ gbogbo wọn ló máa parun. Why are we folding our arms? Nílẹ̀ Yorùbá ká máa wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ká lè máa gbé sórí social media. Why is Wakili still alive today after taking our land, wiped out a whole village, raped our women, took over our land, and boasting up and down? Why is he still alive? Umope, he is Makinde's boy. Perhaps ó possible kó jẹ́ pé àwọn ni Makinde lò tó fi wọlé nígbà election, because I don't trust him and I don't trust any of our leaders. What about we, the followers, the citizens? Only the Yorubas and the Igbos in the northern part of the country are law-abiding people. Why? So you just pay not to want perpetrate evil. Let's continue. Services to secure their land. No Nigeria. Ẹjọ́ torí Ọlọ́run, Awosemusi Akínọlá Olúwafẹ́mi. Admin ẹjọ́ ẹ bá wa wo link tí wọ́n send sí orí agbágbé yẹn ẹjọ́ torí Ọlọ́run. Tó máa ṣe jẹ́ link tó contradict tó go against nǹkan tí à ń ṣe bí ẹjọ́ ẹ bá wa block ẹ. You can't just come to this platform and throw in any link or anything. Please. Awosemusi Akínọlá Olúwafẹ́mi bẹ́ẹ̀ ṣe juwọ́lé la ṣe rí. A kàn decide láti máa fi bẹ́ẹ̀ ka comment mọ́ these days ni. Why? Because ó ń slow down pace sermon wa torí ẹ̀ la ṣe ń fi bẹ́ẹ̀ ka message, but kò sí message tẹ́ juwọ́lé táàrí. Ẹjọ́ admin ẹ bá wa wò Awosemusi Akínọlá Olúwafẹ́mi ẹ bá wa wò. Bẹ́ẹ̀ ni mo ti sọ fún yín, mo ní wọ́n flag page yìí sẹ̀ wọ́n flag ẹ̀ ẹ wò àwọn èèyàn drop from 700 plus wọ́n drop wá sórí 300 kó tó di pé ó ṣẹ̀ tún gbéra padà sókè sórí 400 plus nísìn a ti wà lórí 717 láìpẹ́ yìí ló tún drop wálẹ̀. They are trying to flag this program. Torí ẹ̀ mo ṣe ń sọ pé ẹ jọ̀ọ́ ẹ máa lọ sórí YouTube wa ẹ lọ máa follow ẹ̀. Ẹ máa follow wa, ẹ máa subscribe lórí YouTube wa, because anytime ẹ lè má rí wa mọ́ lórí Facebook. Ẹ lè má rí wa mọ́ lórí Facebook. Ẹ jọ̀ọ́ ẹ máa lọ sórí YouTube ẹ lọ máa subscribe. They are trying everything they could, everything humanly possible láti flag the program ní wálẹ̀. Nǹkan tó lọ́n ṣe fi ń save wa ni wípé software tí à ń lò tá a fi stream ètò yìí ó wà powerful a bit, otherwise wọ́n á ti já wálẹ̀. Torí ẹ̀ lọ́lọ́run ò ṣe fún wọn ṣe. A ti wà lórí 717 kó tó di pé ó já wálẹ̀ lọ sórí 300 plus. Wọ́n ò pé kí ló ṣẹlẹ̀ wọ́n ti ń lọ padà sókè ń sìn. Ẹ jọ̀ọ́ Awosemusi Akínọlá Olúwafẹ́mi ẹ bá wa wò ó link tó jù sórí agbágbé yẹn tí kò bá ń ṣe link okay. Ẹ jọ̀ọ́ admin ẹ bá wa block ẹ àbí kẹ́ ẹ wọ́n ni ẹ ṣe gan. Nigerians should be more Nigerians than the other, and no Nigerians should be load over the other Nigerians. The Igbos in the north and in the west are law-abiding citizens. They do not impose their business on the government, neither do they impose their business on their landlords. They buy their land legally and legitimately. They build their house and they bought it with their money. And they do their business. They contribute to the economy of the country. They pay taxes and they pay revenue. The Yorubas are also doing the same. They go to other places where they have their business, even in the north.
They buy land and they build their houses. They do not tell us the quantities that they must provide a place for them to do their business and a place for them to live. Now, Shetiri nǹkan tí mò ń sọ. Mo ní ní ẹnu aṣiwèrè ọgbọ́n máa ń wà nínú ẹ̀. Ó ní Yorùbá àti Igbo wọ́n lè ever débi kankan ní dandan ẹ gbọ́dọ̀ fún wa nílẹ̀, a gbọ́dọ̀ gbé níbí. You must provide land for us. We don't do that because we are law-abiding people. But unlike these people, they want, whether you like it or not, you must give them your land. Ẹ dẹ̀ wá wò kò sí ibi tí àwọn Fúlàní máa gbé láyé wọn tí ò ní di desert. Kò sí ẹ lọ wo history wọn, kò sí ibi tí wọ́n máa gbé tíbẹ̀ yẹn ò ní di desert. Kó jẹ́ thick rainforest níbẹ̀ yẹn tó bá débẹ̀ ó máa di desert mọ́ wọn lọ́wọ́. So why do we, or why must we allow such a people in our land? Enough is enough. Why was the Fulani Herdsmen but terrorizing the nation over graven sites? You cannot go to another person's ancestral land and insist you must grave there. And not only to grave there, you will go to their farm and have the cattle destroy all they have labels. All they have labels, the money they put in, their physical labor, you will destroy it, the cow will destroy it, and if the people come out to challenge you, you will kill them. You will rape their women and rape their girls. And if the people talk, you say they have no right to talk. It's high time we address this issue. Cattle rearing business is individual business, does not belong to the federal government. They do not contribute to the economy of the nation. You don't pay tax, you don't bring any revenue, and yet in somebody's land you are claiming to be Lord. You carry AK-47 bought by the owner of these cows. The owner of these cows are prominent Nigerians who buy equipment and buy AK-47 for the people rearing their cow, to protect their cows. That means the cow is now more important than the people. It's high time we look into all of this because it's causing a whole lot of problem. If you want a gravel site, you go to wherever community you choose to rear your cows and buy your own land, get a little place, a settlement where you will rear your cows and let the cows grab in their yard. I have gone around the country, I've visited everywhere. I've never seen a nation where the cows are allowed to go freely into people's farm and destroy their crops and nothing is done. Nigeria is a nation, but it's not an animal kingdom where the animals are allowed to freely go about, cause mayhem, destroy people's crops, and nothing is done. And if the people talk, you will intimidate them, kidnap them, kill them, and rape their women. This is unfair. This is unfair. This is very unfair. We all have rights in Nigeria, and there is nobody who should be more Nigerian than the other. This is my advice. It is important that the leadership of this country rise up to this responsibility and bring about peace and stability in Nigeria. Remember, without peace, there will never be progress. Salam alaikum, Nigeria. Now, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, mo lérò pé gbogbo wa ti gbọ́. Ṣẹ́rí, ó dàbí pé kí n máa gbọ́ fídíò yẹn over and over and over and over again. Mi mọ̀ bóyá tẹ́ ẹ bá sì gbádùn fídíò yẹn, tẹ́ ẹ bá fẹ́ ká play ẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ tẹ̀ wá ní sójú agbágbé. Lóòótọ́ àwọn fídíò kan sì wà tá a sì máa play fún wa lónìí, ṣùgbọ́n ó kàn wù mí bí máa yẹn ṣe sọ̀rọ̀ with aggression tó yan ojú abẹ́. Ṣẹ́rí, this clip is just only 6 minutes and 10 seconds, but ó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá, ó encapsulate and at least ó summarize it. Period. Ó ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira. Àbókí
òun ló sọ òótọ́ fún gbogbo yín tí gbogbo yín gbọ́ tí gbogbo wa fi ti ara wa gbọ́ tá a fi ojú ara wa rí yìí ṣùgbọ́n àwọn èèyàn tiwa wọ́n á rí òótọ́ ńlẹ̀ wọ́n á wá mú wá bò mọ́lẹ̀ tẹ́ ẹ bá fẹ́ ká play ẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀tẹ̀ 1 ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ká play ẹ̀ ẹ̀tẹ̀ 2 àwọn èèyàn ti tẹ 1 lọ rẹpẹtẹ 1 2 3 4 5 6 7 8 9 10 11 àwọn èèyàn Akíndélé Ọlọ́run wà lẹ́kan ìyẹn kàn tẹ 1 ni ẹni tó ní kí n send ẹ̀ sóhun ta ni ẹni yẹn o bàbá Akínyẹmí Peters wọ́n ní kí n send ẹ̀ sáwọn mẹ́sẹ̀gì mi lẹ́yìn ètò lórí WhatsApp máa send ẹ̀ sí yín sá a máa replay a máa rewind agbọ́lẹ́kan sí lágbọ́yé àwa ní stop ẹ gbọ́ lágbọ́dúnú àgbọ́gbádùn Fúlàní ló ń sọ eléyìí ẹ jẹ́ kí fídíò yìí kó dọ́dọ̀ Ṣèyí Mákindé ẹ jẹ́ kí fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn olórí ẹ̀sìn ilẹ̀ Yorùbá pátá ẹ jẹ́ kí fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá pátá kí wọ́n fi etí ara wọn gbọ́ ìtẹ́ bá ní ìdí ẹ mẹ́sẹ̀jì wa lórí nọ́mbà tó wà lójú àgbàgbé yẹn lórí WhatsApp a máa send ẹ̀ sí òótọ́ ọ̀rọ̀ a máa dàbí ìsọkúsọ o òótọ́ ọ̀rọ̀ àbí ìsọkúsọ ló ṣe máa ń rí olóòótọ́ ò kì í lẹ́ni bẹ́ẹ̀ náà ni olóòótọ́ ò kì í lẹ́ni ṣùgbọ́n kò sí bó ṣe lè wù kó rí irọ́ tó bá sá lọ lógún ọdún òótọ́ tó bá dìde ní ìṣẹ́jú àyá tá a mọ̀ sí second alẹ́ àbá ọ̀rọ̀ Nàìjíríà ó dàbí ọ̀rọ̀ tí Yorùbá sọ pé èké ń gbé ké pọ̀n irọ́ ń parọ́ fúnrọ́ nígbà tí wọ́n fẹ́ máa fi irọ́ kan máa fi cover irọ́ wọ́n fẹ́ fi èké kan fi cover èké ilẹ̀ dídà wọ́n fẹ́ fi cover ilẹ̀ dídà bàbá olórin kan ló kọrin kan ní èdè ìkálẹ̀ lọ nígbà kọrin oníbúwo kakọ́lé búwo kárílẹ̀ o lọ́jọ́ la o ìkà àpò níkà o bá wa kọ́ tán ìyẹn ni pé bó o kọ́lé kó o ralẹ̀ ní ọjọ́ ọ̀la ìkà ń bọ̀ wá oníkà bẹ́ẹ̀ ni gbogbo tá a bá ṣe tá a bá róòtọ́ adójú ẹ̀ bolẹ̀ àróòtọ́ àríví ilẹ̀ síta gbogbo wa pátápátá iṣẹ́ ọwọ́ wa máa padà fi wá hàn torí pé kò sí bó o ṣe lè dalẹ̀ yìí tó wàá ní èèyàn kan tó jẹ́ confident tó jẹ́ tiẹ̀ wọ́n ní friends are easy to come by but the true ones are difficult to know because your true ones may have their true ones elsewhere but the meat that has fat only proves it on the fire. Kò sí bó ṣe lè ṣe tó wàá ní confidence tó yẹ pé wàá fi àṣírí yìí pamọ́ sí lọ́wọ́ ọjọ́ kan bọ̀ ẹni ẹ náà máa ní ọ̀rẹ́ tiẹ̀ tóun náà jẹ́ confident ó lè má wàá túṣu désàlẹ̀ kòkò tó kàn máa ra abẹ díẹ̀ kékeré in fact ó tiẹ̀ ti lè sọ kó má mọ̀ ẹni ẹ náà tún máa ní confident tiẹ̀ tóun náà máa yan létí ẹ̀ from there ó ń lọ gbà tó bá wá yá gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan tá a bá ṣe lábẹ́ òrùlé a máa wá gbé orí òrùlé gbọ́ ẹ̀yin ọ̀ràn Yorùbá ẹ̀yin lọ́balọ́ba ẹ̀yin níjòyè ẹ̀yin olórí lórí ilẹ̀ Yorùbá tẹ́ ń fọwọ́ bò òótọ́ mọ́lẹ̀ tẹ́ ẹ mọ̀ pípẹ́ àwọn pípẹ́ yìí ń pa àwọn èèyàn yín ṣùgbọ́n ẹ lè sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní ilẹ̀ tí mo rí tí àwọn ẹ jẹ́ n gbàgbé ẹ jẹ́ ká play kíní ìpadà ẹ ṣeun púpọ̀ ìyàwó aṣọ́nà ìkìyẹ́misí wọ́n ní this international aboki says the truth and he even gets correct sense past Ṣèyí Mákindé ẹ̀nà ní ọ̀fífẹ́ ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o ìyàwó ẹ̀mí kọ́ mo sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ sọ ni mo kà síta o. ìyàwó Grace Ọlátóyìnbó wọ́n ní please I would like to have the video also. Message wa lórí Facebook lórí WhatsApp a máa send ẹ̀ sí yín lẹ́yìn ètò yìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nídìí ẹ message wa a send ẹ̀ sí yín. My name is International Aboki,
My name is International Aboiki, and I speak today without any iota of religious or tribal sentiment. I call on the Commander-in-Chief of the Federal Republic of Nigeria, Muhammadu Buhari. Now, Ejo, mo fẹ́ ṣe kinní kan kí n tó play video ìlẹ́lẹ́ẹ̀kejì. Mo fẹ́ gbé wa lọ sórí fídíò kan. Kẹ́ lè mọ̀ pé wọ́n ní ẹni tí èèyàn ń di ẹrù dè kì í sọ pé káàdì kó wo. Màá gbé yín lọ sórí fídíò kan. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Màá gbé wa lọ sórí fídíò kan. Okay, fídíò yẹn lélẹ́yìí. Now, wọ́n ní àìlè sọ̀rọ̀ ní ìpínlẹ̀ orí burúkú. Àbókí ti sọ tiẹ̀ o. Ó ti ń járun káàkiri orígun mẹ́rin àgbáyé àbí ló ń yún mi lọ́rùn léni. Ṣé wọ́n ti dá wèrè pẹ̀lú mi ni? Wọ́n ti dá wèrè pẹ̀lú mi lára sí mi lára. Now, ẹ wá wò ó. Ẹni tí mo fẹ́ gbé wá sójú agbágbé yìí, ẹ wá wo nǹkan tó fẹ́ sọ o. Ẹ wo orí èèyàn tó jẹ́. Ẹ wá wo question tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ wo bó ṣe dáhùn. Orí òótọ́ ńlẹ̀ kò lè sọ. Ẹ farabalẹ̀ kájọ gbádùn ẹ̀. Àjọ máa fetí wa gbọ́ ni. Adẹ̀tún máa jọ fi ojú wa rí. Ojú tá a fi wò kò ní fọ́pẹ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ bá gbé sókè. Around, we've not heard what the Minister of Transport, as a leader in the South, has said about this issue. What is your stand? I know it came up at cabinet meeting, but what was your position? Position about what? What's the business of cow in the cabinet meeting? No, I'm saying the position. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ó ní kí ni business òun pẹ̀lú yẹn? And you call yourself a statesman. You call yourself a leader where your people are being killed, where your people are being maimed, where your people are being raped, where your farmland are being destroyed, where there is no security, and you are one of them to an helm of their fears. Lára wọn typical example of olórí burúkú number 1. Ta ni ní Igbo àti Yorùbá lélẹ́yìí. This is Rotimi Amaechi. If you don't know who is speaking, this is Rotimi Amaechi, the Minister of Transportation. Ẹ má gbàgbé 2 years ago, ló ní the train are running at 100 km/h along Abuja Kaduna Road because of what? Because of the cows. Because of the movement of the cows. Lórí rail. Kó máa rìn kiri lórí rail. So, train ò lè more than kò lè ní more than 100 km speed per hour. And this is the Minister of Transportation. Recently, ní train tó break down láàárín òru lọ́nà. Thank God pé àwọn bandits wọ́n jáde sí wọn lọ́jọ́ tá à ń wí. Wọ́n bá pa ṣégè sí wọn lára. This is a whole minister of the federation, of a federation like Nigeria. Ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀ nígboro ẹnu. This is a typical example of olórí burúkú number 1. Tani. And this is example of olórí burúkú number 1. Tani lẹ̀ Yorùbá o. This is just an example. Gbogbo àwọn olórí wa pátá bó dẹ̀ ṣe rí nìyẹn. Let's continue with the video, Ejo. Padà saying. Around, we've not heard what the Minister of Transport, as a leader in the South, has said about this issue. What is your stand? I know it came up at cabinet meeting, but what was your position? Position about what? What's the business of cow in the cabinet meeting? No, I'm saying the position. You heard about the killer herders and the clashes between herders and farmers. What's your position on that? Because a lot of Nigerians want to hear about you. How does that affect transportation? No, but you are a political leader, Chief Amaechi. I'm not a chief. Okay, Mr. Rotimi Amaechi, what's your position? Let me ask exactly. you now. Well, what's your position? You have on to ask. You have to ask. You have to ask 200 class? million Nigerians their position before you get to me. But you're a leader. That's what I'm asking you. Ṣẹ̀gbọ́n nǹkan tó sọ. Only you have to ask 200 million Nigerians before it gets to me. Which is pé until tó bá pa gbogbo àwọn ọmọ Nàìjíríà tán
not only concerned, he's less concerned about what is going on in the country. Look at how relaxed he is. Emagbagbe, country conning late last year. Don't protest, just only 2 people died. 2 protesters. Wonku, President there shikini. Ode tender resignation letter. Ode submit a found cabinet. Ode yo yose. Kro ninu ijoba. But your people are being killed on daily basis. All because of money. You cannot resign, pay emi o shemo. That is Nigerian mentality. That is the African mentality. Omashiu. I lead my wife, so I will ask her when we get home. I'll tell her what my position. Nigerians gave you the trust to be a minister of the Federal Republic, and that's the reason you're a public officer. And I'm asking you because a lot of people will look back and look at what your position was on each of these matters. And that's why I'm asking you now, what's your position on this, on how to resolve this issue of herders-farmers clash? Ẹjọ́ torí Ọlọ́run nọ́mbà tí wọ́n jù sórí àgbàgbé yìí, please I need it. Ẹjọ́ ẹ má bínú sà, ìyá wa Ojúọlápé Adédèjì, a lè má láǹfààní láti send ẹ̀ sí yín bẹ́ẹ̀ yẹn mà. A message wa lórí WhatsApp, a message wa lórí WhatsApp. WhatsApp number wa ló wà ńbẹ̀ +905367341665 tó wà ní ìsàlẹ̀ ojú screen yẹn. Ó nìkan tẹ́ ẹ bá ti message wa a mọ̀ pé ẹ serious ń pẹ̀ àfi ránṣẹ́ sí yín. Ẹ jẹ́ ká wò ó ṣe rí gbogbo bó ṣe béèrè question yìí tó lọ́wọ́ Rotimi Amaechi. My name is International Aboiki. Kò dáhùn question yẹn nípa security, which is pé he is less concerned about the situation of the country. He is less concerned about the security of the nation. I don't care. Attitude. Bó dẹ̀ ṣe wà lórí lára àwọn olórí wa nílẹ̀ Yorùbá nìyẹn. Now ẹ wá wo ordinary citizens tó dì mí fi pé what these people are doing is barbaric. It's not good. Náà ṣe kí ni gbogbo sókè. Ẹ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ibi tẹ́ ẹ bá sọ sí kọ́nà máa pa yín sí. Tá bá dẹ̀ tún wá kú síbi tá a bá sọ sí. Tá a bá dọ̀rùn á lọ máa jábọ̀. Pé tọ̀ èmi ṣe níwọ̀nba tèmi o. International Bukile Consejo Katolo video. My name is International Aboiki, and I speak today without any iota of religious. Either Rotimi is from Rivers or not Rivers. I should believe we pay Igbo ni wọ́n, Biafra ni wọ́n, bóde jẹ́ Niger Delta ni wọ́n, gbogbo wa náà ni wọ́n jọ ń ṣe lọ́ṣẹ́ southern part of the country ló ti jáde. So ó yẹ kó náà lè kó lè tara ṣàṣà. Ọ̀gá. My name is International Aboiki, and I speak today without any iota of religious or tribal sentiment. I call on the Commander-in-Chief of the Federal Republic of Nigeria, Muhammadu Buhari, and all other concerned patriotic Nigerians to wake up and begin to do something about this nation before it gets out of hands. As I speak to you now, the security and the economic state of Nigeria is in shambles. And anybody who is happy about the state of Nigeria is a hypocrite. The road is no longer safe for travelers because bandits are now masquerading themselves as Fulani Hasman, intimidating and kidnapping the people all over the place. There is so much confusion and fear in the land. And we must not pretend not to know about all of these things that is happening. There was a time when the Niger Delta volunteer forces got Nigerians lawless night. And we are destroying everything, including the oil pipelines. But because Yaradua was a good man who had the interest of Nigerians at heart, he rose up immediately, listened to his advisors, and brought about peace in Niger Delta and granted an amnesty
and there was peace. And now we are all watching. We are all watching. I'm calling on all the northern elites, all the eastern elites, and all the elites in Yoruba land to come together before it is too late. The Yorubas now are agitating for Oduduwa Republic. They have now set up their own security outfit called Amotakan. And you don't have to believe them because they want to secure their land. They want to secure their people. And the Igbos are agitating for Biafra. And now they have set up Eastern Security Services to secure their land. No Nigerian should be more Nigerians than the other. And no Nigerian should become lot over the other Nigerians. The Igbos in the north and in the west are law-abiding citizens. They do not impose their business on the community. Neither do they impose their business on their landlords. They buy their land legally and legitimately. They build their house and they bought it with their money. And they do their business. They contribute to the economy of the country. They pay taxes and they pay revenue. The Yorubas are also doing the same. They go to other places where they have their business, even in the north. They buy land and they build their houses. They do not tell us the quantity is that they must provide a place for them to do their business and a place for them to live. Why was the Fulani Hessamon but terrorizing the nation over graven sites? You cannot go to another person in central land and they insist you must grave there. And not only to grab there, you will go to their farm and have the cattle destroy all they have labeled. All they have labeled, the money they put in their physical labor, you will destroy it, the cow will destroy it, and if the people come out to challenge you, you will kill them. You will rape their women and rape their girls. And if the people talk, you say they have no right to talk. It's high time we address this issue. Cattle rearing business is individual business, does not belong to the federal government. They do not contribute to the economy of the nation. You don't pay tax, you don't bring any revenue, and yet in somebody's land you are claiming to be Lord. You carry AK-47 bought by the owner of these cows. The owner of these cows are prominent Nigerians who buy equipment and buy AK-47 for the people rearing their cow, to protect their cows. That means the cow is now more important than the people. It's high time we look into all of this because it's causing a whole lot of problem. If you want a gravel site, you go to wherever community you choose to rear your cows and buy your own land, get a little place, a settlement where you will rear your cows and let the cows grave in their yard. I have gone around the country, I've visited everywhere. I've never seen a nation where the cows are allowed to go freely into people's farm and destroy their crops and nothing is done. Nigeria is a nation, but it's not an animal kingdom where the animals are allowed to freely go about, cause mayhem, destroy people's crops, and nothing is done. And if the people talk, you will intimidate them, kidnap them, kill them, and rape their women. This is unfair. This is unfair. This is very unfair. We all have rights in Nigeria, and there is nobody who should be more Nigerian than the other. This is my advice. It is important that the leadership of this country rise up to this responsibility and bring about peace and stability in Nigeria. Remember, without peace, there will never be progress. Salam alaikum, Nigerians. Thank you so much, International Bouquet. Ẹ̀yin èèyàn wa pátá òní ẹ ti gbọ́ nǹkan tí International Bouquet tí ó sọ. Now, ẹ jẹ́ kí n wá lọ sí orí fídíò kan tí olórí burúkú number 1 tí ó ṣe jáde. Not video anyway, it's an article. Ẹ jẹ́ kí a kọ́kọ́ gbélé kúrò lójú agbágbé náà. So let's look for a way
tá máa fi minimize it. Yeah, okay, now this is it. Okay, mo lérò pé gbogbo wa rí ẹni tó wà ń bí. I'm sure every one of us ni a rí ẹni tó wà lójú agbágbé. Ta ló lè dárúkọ ẹni tó wà lójú agbágbé yìí fún mi? Ẹ jọ̀ọ́. Ẹni tó wà ní ojú agbágbé. Kò sí bẹ́ẹ̀ ni ìyá wa Princess Ọlá Olúwadámilọ́lá ó ní no place in Nigeria again, even Dove refused to fly. No more peace in the country. Now, this is El-Rufai. Sherry, I am not surprised. Tí mo bá rí pé El-Rufai gbogbo àwọn òṣì tó ń sọ jáde lẹ́nu tó bá ń sọ. Why? Because gbogbo wa la mọ atrocity tó commit nígbà tí ó jẹ́ Minister of Federal Capital Territory. Nígbà yẹn tó demolish ilé lọ, ó sọ ẹlòmíì sí gbèkùn ayérayé, ẹlòmíì ó rán sọ́nù ọ̀sán gangan, ẹlòmíì orí shock yẹn òun ló ti kó stroke tó padà àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ kò balance tó fi kú tó fi ń wọlé kiri l'Àbújá ńgbà yẹn. Now tó sọ pé wọn ò ní right lórí ilẹ̀ tí wọ́n kọ́. And this same El-Rufai is the chief in command Boko Haram, because if not, ẹ wo nǹkan tó kọjá. Yes, this is an article, but èmi ṣì ń rọ̀ wá pé ẹni tó bá ní fídíò ibi tó ti sọ statement yìí ìbá wù mí kí n rí. Ẹ jọ̀ọ́ ẹni tó bá ní the video yẹn tẹ́ bá send the number yín sórí Facebook yìí, you won't receive the video unless you message me on WhatsApp. I won't send it to you. So kí yẹn wà bẹ́ẹ̀. Now ẹ máa wá gbọ́ nǹkan tí wọ́n ló sọ o. If truly tó bá jẹ́ nǹkan tó sọ ni. Only anybody that thinks a Fulani man that ventured into kidnapping for ransom and he is earning millions of naira would go back to his former life of getting 100,000 naira after selling a cow in a year must be deceiving himself. And these are the people tó sọ wípé don't kill them, give them the amnesty. Buy land for them, let them maintain ranches where they are in the bushes, in our bushes. And this is a governor tó sọ̀rọ̀ nǹkan báyìí jáde. Ẹ wo nígbà tó sọ̀rọ̀ nǹkan báyìí jáde, mélòó nínú àwọn ọba wa ló sọ wípé nǹkan tó ṣe yẹn ò dáa. Nǹkan tó sọ yẹn pé kò dáa. Mélòó nínú àwọn olóṣèlú wa ló ti dìde pé ẹ gbọ́dọ̀ arrest El-Rufai. Àwọn ọba náà tí wọ́n ti wà nínú cabinet àwọn tí wọ́n ṣe ìjọba o. Now ọkùnrin tí àkọ́kọ́ gbé fídíò ẹ̀ jáde lẹ́ẹ̀kan yẹn kí lórúkọ ẹ̀ bóyá Jigawa àbí kí wọ́n porúkọ ẹ̀. Ó sọ nínú fídíò yẹn wípé àwọn máa gbé ìgbìmọ̀ kan dìde pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àbí nǹkan tó bá ṣẹlẹ̀ sáwọn èèyàn wọn kàn gbé wá sínú fídíò yẹn inú ìgbìmọ̀ yẹn pé ibẹ̀ làwọn ti máa yanjú ẹ̀tọ́ ti máa. So definitely it's in government. Ó ní pé an injury to one is an injury to all of them. Pé kí gbogbo wọn parapọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ sí èèyàn kan nú wọn kí gbogbo wọn dìde kàn defend it. So what do you think he's trying to say? Torí ẹ̀ mo ṣe ń bẹ̀bẹ̀ lé ní pé ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá pátápátápátá tẹ́ ẹ bá ní phone number gbogbo àwọn olórí ẹ̀sìn ilẹ̀ Yorùbá. Mo mọ̀ pé àwọn Kristẹni àwọn olórí Kristẹni wọ́n ní wèrè lórí gan o. Mo mọ̀ pé wọ́n lágídí gan o. A bá pè wọ́n pé bàbá nǹkan báyìí ló yẹ ṣẹlẹ̀. Ìṣe ló máa já wa lórí aago. But ẹ jẹ́ káwa sì kọ́kọ́ sọ tiwa fún wọn náà.
tàbá wá sọ tán bá gbà. Gbọ́ bàbá wa ní Adédokun ní mo wí fún ẹ o ọrùn mi mọ́ o ẹ̀san kò gbóògùn o ẹ̀san àké o ṣé ẹ ti gbọ́ orin tó kọ lọ́jọ́ kìíní àná. Ṣàṣọyìn ò ti bẹ̀rẹ̀ sí ní ké lórí Babangida báyìí. Ó ń ké ẹ wo kú tó pàyàwó ẹ̀ ẹ wo ń gangan lónìí kò jára rí iye kò jérò ọ̀run. Torí náà ẹ̀yin ọmọ Yorùbá pátápátá ẹ jẹ́ ká jí gìrì lójú oorun lásìkò tá a wà yìí. Ẹ jẹ́ ká jí gìrì o. Àwọn fídíò kan ṣì wà tá a kàn máa fi sórí atẹ́gùn ó ṣeé ṣe kó jẹ́ òun ni a máa fídíò yẹlé náà tún ogun díẹ̀ ṣùgbọ́n ẹja kàn gbọ́ díẹ̀ pé òun la máa fi bẹ̀rẹ̀ ètò tí ó bá di ọ̀la ẹja kàn gbọ́ díẹ̀. For the past couple of days, there's been a flight of peace from Ibarapa. For the past couple of days, there's been a flight of peace from Ibarapa in Oyo State, southwest of Nigeria, following a crisis brewing between cattle herders of the Fulani ethnic nationality, as reported, and angry local citizens who accuse them of destroying farmlands in the area. Joining us now to look at the security dimensions of this crisis from all ramifications is Colonel Tony Inyam, retired, a former Army Engineers Corps officer and now a human rights activist. Colonel Inyam, it's good to see you again. Welcome to the program. Thank you for joining us on the morning show. Thank you too. Well, Colonel, I mean, this crisis between indigents, if you may use that phrase, and cattle herders in Ondo State, where the governor issued an ultimatum that expires today, and also in Oyo State, where over the weekend we had issues in Ibarapa East between Sunday Igboho and the Seriku Fulani and some Fulani persons in that community. Now, these two incidents, what do they tell us about the Nigerian Federation, about the big issues, about national unity, restructuring, keeping a federation? I think one has to begin from the head, that is the president. For some time, I have always said that the president, there's a lack of sincerity of purpose and lack of political will. I say this because if you remembered when we had the similar thing happening in Benue, that one had to intervene, I think about 2 years ago, and one had to intervene. The same part of this part is about the same time. One intervened and called the president, that the president cannot shy away, and we need to see him to stop being nepotistic and taking sides. Obviously, what happened in Southwest? Southwest has been, will I say, very strategic to this country in that, in terms of the economy and in terms of the human resources of the people, and also in terms of the tolerance of the average Yoruba man right from time. The issue we've been watched in the last 3 weeks or a month is that the Fulanese militia have been under the cloak of herders. Now, Sherry, statement yẹn ni mo fẹ́ máa mú lọ lórí ètò lónìí. Fídíò tí máa fi bẹ̀rẹ̀ ètò ní ọ̀la lélẹ̀ láṣẹ Ọlọ́run Ọba. Ẹ gbọ́ statement yẹn tó sọ. When the Yorubas have been so tolerant. Sherry, tolerance wa yẹn must come to an end now. Otherwise, our tolerance olópa wa kú débi tá a wà lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá tí ẹ bá wa share ètò yìí lónìí. Ẹ̀yin tí ẹ bá wa péjú pésẹ̀ sí orí ètò yìí, mo yìn yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ ṣé gan ni. A ní parí ẹ̀ sí bí o láṣẹ Ọlọ́run Ọba. Tọ́lọ́run bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, a tún máa pàdé ní ọ̀la.
etí wa ò ní kọ àtúngbọ́. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tá a bá wà ká máa gbáradì, ogun ti débòde, ká má wulẹ̀ parọ́ tanra wa. Ṣùgbọ́n ká tó lọ lórí ètò yìí, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tí ó dúró tì wá gbágbá bí iṣan ọrùn, tí ò jẹ́ kí ètò yìí kó di àfẹ́yìntì egun fi ṣe wọn pé ojoojúmọ́ là ń parọ́ pé ẹ jọ̀ọ́ ẹgbẹ́ ìpolówó ọjà yín wà, ẹ ràn wá lọ́wọ́, ẹ kíní kan pàápàá jùlọ lórí system wa tí kò sí èèyàn kan tó dìde lẹ́yìn ìyá kan ṣoṣo lọ́n dìde l'Amẹ́ríkà tó fún wa ní $100 out of $1,650 ta need. Síbẹ̀síbẹ̀ ìyá táwọn advertise ọjà yìí àwọn náà dúró tì wá tẹ̀gàn níhẹ̀. Torí náà ẹ gbé ìpolówó ọjà yín wá kájú òbúgbàjẹ́. Ẹ jẹ́ kí a lọ sójú ọjà náà à ń bọ̀ ká tó parí ètò. Change your 6 story into an elf story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy food blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good. Ẹ ṣeun púpọ̀, ẹ fẹ́ ralé, ẹ fẹ́ ralẹ̀, ẹ fẹ́ talé, ẹ fẹ́ talẹ̀ ní south west of the country. Nílẹ̀ Yorùbá ẹ kàn sí wa lẹ́yìn ètò yìí. Kò ní jù báyìí lọ lónìí ẹ̀yin èèyàn wa torí a ti kọjá ayé wa. Ní ọ̀la òde láṣẹ Ọlọ́run Ọba ẹ jẹ́ ká fi ire àti ayọ̀ ká fi pàdé. Ṣùgbọ́n títí di ìgbà náà ńkọ́ ẹ̀yin èèyàn wa ire mà lójú owó ń rì, ire ni kójú gbogbo àwọn máa rí o. Ilẹ̀ Yorùbá tá ń lépa yìí a máa débẹ̀ láṣẹ Ọlọ́run Ọba láìpẹ́ láì jìnnà. Ṣùgbọ́n títí di ìgbà náà ńkọ́ mo lò yín lọ́gọ̀ inú ẹ ṣeun púpọ̀, ká sùn láyọ̀ ká jí láyọ̀ torí wọ́n ti ṣẹ́wọ́ sí wa lókè pé àti kọjá àyè wa lónìí òní ìta fẹ́ ṣe à ń lọ sínú ìpàdé lóníyàjóyàjó. Orin òmìnira ilẹ̀ Odùduwà òní náà ni a fẹ́ gbọ́ lónìí, national anthem ká tó máa lọ. Ó dàárọ̀. Ẹ̀yin èèyàn wa ká tó lọ ẹjọ́ torí Ọlọ́run bá a ṣe ń sọ ẹ lọ sórí YouTube wa Ìjìnlẹ̀ rédíò, ẹ máa tẹ̀lé wa ń bẹ̀, ẹ ti subscribe o torí wọ́n lè lé wa dànù lórí Facebook anytime. Ó yá.
já síná àjà ò fúnra ó ajá jẹ́ onílé tí kò bá fúnra olè ní oko ṣe bí òwe àwọn bàbá wa náà ní o ìran Yorùbá o ẹ fúnra. Ìran Yorùbá o ìran mi. Onílùú ò làwa Yorùbá. Ajá jẹ́ onílé tí kò bá fúnra olè ní oko ṣe bí òwe àwọn bàbá wa náà ní o ìran Yorùbá o ẹ fúnra. Ìran Yorùbá o ìran mi ìran tó dára nínú àṣà tiwa ká tètè jí gìrì lójú oorun tá ń sùn kómi má bà tẹ̀yìn wọ̀gbìn wà lẹ́nu ìran Yorùbá o ẹ fúnra. Ó bá jẹ́ pé ló ń jà wá tàbí àṣàsí tàbí ègún kan Olúwa gbà wá o ṣàánú fún wa àwa ìran Yorùbá Olúwa a bẹ̀ ọ́ o jàre. Ìran Yorùbá bí àgbàgbọ́ bá ò gbàgbọ́ a ò ní ṣọ̀kan ẹnu wa kò kórì ó rú mi lójú ènìyàn tó bá ti wà lókè nínú wa kò ní fẹ́ kọ́mọ Yorùbá mìíràn kó gòkè àwọn tí kò sì tí gòkè nínú wa ọ̀nà láti já ẹni tó wà lókè lulẹ̀ eré burúkú yẹn ni Yorùbá máa sá ohun tí mò ń sọ yẹn ẹ̀yin ìran mi àwọn tírú ogun yìí ti jà ló lè sọ títí délùú onílùú ò làwa Yorùbá láti ń ṣàkóbá ńlá fún ara wa ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wá ẹ̀yin ìran mi yóò Yorùbá ronú bí ẹ̀yà mìíràn bá fẹ́ fogun jà Yorùbá kó má yà wá lẹ́nu Yorùbá ara wa náà ni wọ́n máa rán sí bí wọ́n bá ti rówó wọn ò ní bojú wẹ̀yìn wọ́n tilẹ̀ jíṣẹ́ yẹn ju bí a ṣe rán wọn lọ ṣé a kò gbàgbé
ikú Àbáṣà tó pọ̀mọ Yorùbá kan tó jẹ́ obìnrin tí wọ́n fi bàbá lágbègbè kan nílùú Èkó. Ikú obìnrin èyí dùn gbogbo ènìyàn, ṣùgbọ́n nígbà tí àṣírí ọ̀ràn fojú hàn, ènìyàn tó ṣàgbọ́dẹ̀gbà tí wọ́n fi rí pa. Yorùbá kúkú náà ní gbogbo wa la mọ̀, àìlóhùn ká bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká ò lè sọ. Òwe Yorùbá náà ló sọ di mímọ̀ wípé adìyẹ kì í jẹ ìfun ara wọn. Ṣùgbọ́n bó bá jẹ́ nípa tàwa Yorùbá, adìyẹ ara wa ti ń gbéra mi. Ìran mi Yorùbá o, ẹ̀yà tó dára. Kí a má ṣe gbàgbé orin bàbá àgbà, bàbá Ògúndé, tó fi ṣe kìlọ̀ fún ìran Yorùbá. Yorùbá ronú o. Ẹ̀yà Yorùbá, ẹ̀tún ogun ńlá mìíràn tó ń bá wa jà. Ogun Haúsá kọ́ ò kì í ṣogun Ìgbò. Ogun àwa fúnra wa òun lé èrè. Kí ló ṣèdè wa ta sọ́dọ̀hún ìríra tí kò yẹ láti gbọ́ láàrin ènìyàn gidi. Ọba Yorùbá mìíràn bó fẹ́ bá ìlú sọ̀rọ̀, èdè òyìnbó lọ́ba ìlú a máa sọ. A ó ti ṣèyí sí ìran Yorùbá. Fún àpẹẹrẹ, bí ènìyàn mẹ́ta má bá ní àáwọ̀ ara mi láàrin ara wọn. Haúsá kan Yorùbá kan pẹ̀lú Ìgbò kan. Bó bá ti jẹ́ Haúsá, ọlọ́pàá ni wọ́n bá. Haúsá ló kàn tí wọ́n á dàbólẹ̀. Bó bá sì tún wá lọ jẹ́ ọlọ́pàá Ìgbò, lẹ́sẹ̀kẹsẹ̀ èdè tí wọ́n náà máa sọ. Ṣùgbọ́n jẹ́ kí ọ̀rọ̀ dórí ọmọ Yorùbá. Òyìnbó òfò ni wọ́n máa dàbólẹ̀. Ẹni tó kọlà gangan kò ní sọ Yorùbá. Kàkà kó sọ Yorùbá pidgin ládàbólẹ̀. Ìran Yorùbá mo ní àkókò ti tó. Yéyéyé Yorùbá ẹ jí o. Ẹ̀yin ìran mi, ẹ jẹ́ ká jọ gbàárò láti bí yìí lọ. Báwúsá bímọ tiwọn sílẹ̀ Yorùbá, mo ló di dandan kó gbédè bàbá rẹ̀. Bí Ìgbò bá bí tirẹ̀ sílẹ̀ Yorùbá, mo ló di dandan kó gbédè bàbá rẹ̀. Ọ̀rọ̀ dorí akáyín àkàrà dégún, ṣùgbọ́n Yorùbá gangan la sọ èdè wa. Èdè burúkú tí kò yẹ ká sọ láàrin ènìyàn yìí. Ọ̀rọ̀ burúkú, òpònú kan fẹ́rẹ̀ lu ọmọ ọ̀dọ́ rẹ̀ pa. Ó ló ń sọ Yorùbá sáwọn ọmọ òun. Òun gangan fúnra rẹ̀ Yorùbá sì ni. Mo ní kí ló dé tá fi wá sọ èdè wa. Èdè ìríra o, ìran Yorùbá o. Yorùbá ronú o. Bí mo bá parọ́, mo ní kí ẹja mi 90% ọmọ Yorùbá ni kò lè ka èdè Yorùbá lọ́nà tábí nítumọ̀. Bẹ́ẹ̀ sì tún ni ọ̀pọ̀ ilé Yorùbá ò ní àkókò yìí. Èdè Yorùbá sísọ ti di ìtàn níbẹ̀. Inú wa sì ń dùn àmọ́ pé ọ̀ràn ni. 50 ọdún sí àkókò tàwa yìí. Tí Jésù Olúwa kò bá tí ì dé o, tẹ́yìn àgbà kò bá tètè wá nǹkan ṣe sí. Èdè Yorùbá àwọn díẹ̀ ló máa gbọ́. Bí gbogbo wa bá sì kọ̀ tá ò sọ èdè yìí mọ́,
wọn ò lè torí ẹ̀ pè wá lọ́mọ Amẹ́ríkà. Ìran Yorùbá ẹgbọ́ lẹ́nu mi Yorùbá ronú o. Ìran Yorùbá ṣebí lọ́jọ́sí là ń kọ́ lórin wípé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Bí eré bí àwàdà ó ti ń dìtàn káwá ti bí ìṣáná òkìyè sóògùn. Báwúsá kò bá kàtà wá a ò lè jata a ò lè jẹṣu. Báwúsá kò bá kó wá a ò lè jẹ wá. Báwúsá kò bá kó wá a ò lè jẹran. Báwúsá kò bá kó wá. Àlùbọ́sà ń kọ́ o pẹ̀lú kùkúmbà. Ṣèbáwọn Haúsá náà ni wọ́n ń kó wá. Ọ̀pọ̀ àwọn èso ọpẹ́lọpẹ́ wọn ni. Potato nǹkan ọpẹ́lọpẹ́ wọn ni. Tó bá dìgbà àwẹ̀ wọn kẹwàá wẹ̀ sí wa. Gbogbo oúnjẹ pátá ìlọ́po mẹ́ta ló máa gbówó lérí. Bẹ́ẹ̀ sì ni a sì nílẹ̀ tó ṣe é dáko. Ìran Yorùbá ẹ dákun kẹ́ jígìrì o. Yóò. Gbogbo wa pátá ni mo fẹ́ ká ní CD. Ó jẹ́ latest wa tó ṣẹ̀ṣẹ̀ jáde. Ó wà nínú orin tá a pe àkọlé ẹ̀ ní ọjọ́ agbára. Ọjọ́ agbára. Ẹ jẹ́ á gbọ́ ìṣẹ́jú kan sí. Ìgbà tá a bára a lọ gbọ́ tán. Yóò Yorùbá ronú rẹ̀. Mò ń gbàdúrà sólúwa fún ìran mi lórílẹ̀‐èdè yìí. Ẹ̀yà Yorùbá ká má ṣe dẹni ẹ̀yìn nípa tòwò ṣíṣe. Gbogbo wa la mọ̀ Ìgbò la máa bá níbẹ̀. Ẹ jẹ́ ká lọ sálábà kí á lọ wòran. Ká má tanra wa Yorùbá kò lẹ́nu níbẹ̀. Aluminium village tó wà ní Dọ̀pẹ̀mú. Ká má tanra wa Yorùbá kò lẹ́nu níbẹ̀. Kàtàǹgó wa ń kọ́ ò tó wà ní Súpà. Àtòkè odò. Ká má tanra wa Yorùbá kò lẹ́nu níbẹ̀. Kí làwa mọ Yorùbá mọ́ òní pàtàkì. Fàájì òfò tí kò ní ìtumọ̀. Èrún owó bá ti dọ́wọ́ Yorùbá kò ní ṣòro mọ́. Wọ́n á ti gbéṣẹ́ ní ìjàngbọ̀n sọ́rùn wọn. Owó kíkó obìnrin ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n á wá máa kóbìnrin olónírúurú. Àwa náà ni kò sóhun tí a ó ṣe tá ò ní máa ṣọ. Gbogbo wíkẹ́ndì wa àríyá mà níyùn gbà. Gbogbo àwọn ìfẹ́tọ̀ ló máa rán kẹ̀kẹ́. A ó máa ṣe àríyá ṣíṣe òun gan ní lóko wa. Ìran Yorùbá mo ní ká tètè fúnra.